Òní ni ọgbọ̀n ọjọ́ oṣù keje ọdún 2025. A bẹ̀rẹ̀ ètò yìí ní aago 11 kù ogún ìṣẹ́jú. Ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò. La République démocratique des Yoruba est une nation. La République démocratique des Yoruba est un poulet d'accord. Mo kí wa kú ojúmọ́ o, màmá mi Abọ́sẹ̀déke, ẹ̀yin lẹ kọ́kọ́ yọ ní òní. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló mọ́ yín lónìí, ojúmọ́ ire ni o. Màmá mi Abọ́sẹ̀déke, ẹ̀yin lẹ kọ́kọ́ dé. Apàtẹ́wọ́ fún yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú iṣẹ́ ìran wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá o, láṣẹ lọ́wọ́ Elédùmarè. Màmá mi Abọ́sẹ̀déke. Démocratique des Yoruba, en réunification de déclaration. Lorsqu'on vient de prendre l'infusion, prend la gna, appelle les Nigériens, tant qu'ils dénoncent qu'elles seront là. Pas le détroit de tout descend, perdurant sans qu'il n'avait la vitesse patillon. Utop, l'autochtone Yoruba, la médoki passant. Une nation. D'enfant tout peu qu'elle s'en a survita, nu passe en race, une histoire, une culture et l'entraînement qui a dit tant des transmet si sous. La République démocratique des Yoruba est la République démocratique des Yoruba est un poète pour les barrières ancestrales des vies. Ẹ ṣeun, ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Màmá mi Abọ́sẹ̀déke, ẹ̀yin nìkan ni a sì tí ì rí. A mọ̀ wípé àwọn èèyàn kan ò gbójú síta, ṣùgbọ́n a kí yín pé ẹ kú àbọ̀ sórí ètò. A kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló mọ́ gbogbo wa lónìí, ojúmọ́ ire ni. Ẹ ṣeun, a kí yín lógúnlógún, a kí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n, a kí yín tológun, a kí yín tẹlẹ́ṣọ̀. Bàbá mi Samuel Adébíyì, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló mọ yín. Bẹ́ẹ̀ ni bàbá mi Elijah Adékanyè, ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló mọ yín lónìí, ojúmọ́ ire ni. A kí wa ẹ kú àbọ̀ sórí ètò. A kí wa tológun, a kí wa tẹlẹ́ṣọ̀, a kí wa wípé ẹ kú òní. Òní ni ọjọ́ mìíràn nínú, nítorí a rí i pé oṣù ń parí lọ. Oṣù yìí, the last Wednesday of the month. Ẹ ṣeun. Oṣù tuntun tó ń bọ̀ yìí ó máa sojú ẹ̀mí wa. A sọ fún wa pé kí a máa múra sílẹ̀ torí àsìkò náà ó fẹ́ẹ̀ tó. Nígbà tí àsìkò náà bá wá tó, kí ni àwa fẹ́ ṣe? Kí ni nǹkan tá a fẹ́ ṣe fún ìran wa? Ẹ jọ̀wọ́ ẹ sọ fún mi, kí lẹ fẹ́ ṣe fúnra yín? Torí àsìkò ń lọ. Àsìkò mi lọ kó lọ ṣọ́ra rẹ̀. Àsìkò mi lọ kó lọ ṣọ́ra rẹ̀. Àsìkò mi lọ kó lọ ṣọ́ra rẹ̀. Ayé ẹ, àsìkò mi lọ kò dúró dẹ́nìkan o. Àsìkò yìí ni, ìgbà yìí ni,
ẹ̀yin ọmọ Democratic Republic of the Yorùbá kò sígbà mìíràn mọ́, ìgbà yìí gangan ni àsìkò tí à ń sọ yìí. A gbọ́dọ̀ múra sílẹ̀, a gbọ́dọ̀ múra sílẹ̀ nítorí pé ìpè lè dún lójijì. Bí ìpè bá wá dún lójijì, níbo lo máa wà? Kí lo máa ṣe? Kí ni nǹkan tó máa dánwò? Ẹ jẹ́ ká wo kí ni nǹkan tá a fẹ́ dánwò, kí ni nǹkan tí ẹ̀yin náà fẹ́ dánwò. Ẹ jẹ́ ká rò ó. Àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ akànkàn rárá mú mọ́sàájẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ náà ni, ṣùgbọ́n a fẹ́ kí ẹ mọ̀ wípé ìgbàkígbà ni wọ́n lè fọn fèrè pé màmá wa Modúpẹ́lọlá Onítìrí aya olóògbé Abíọ́lá o, wọ́n tún ti wà ní ìlú Ìbàdàn. Kí ni ìmúrasílẹ̀ tiẹ̀? Kí ni ìmúrasílẹ̀ tèmi? Mo fẹ́ mọ̀ ní o. Àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ torí àti ìsọ̀rọ̀ tòní, akànnì káká kọ́kọ́ gbara wa níyànjú, ká kọ́kọ́ gbara wa níyànjú. Belenja ó ní ìta ṣe lọ́wọ́ yìí. Ẹ má bínú o. Ẹ jọ̀wọ́, mò ń bọ̀ torí ó yẹ kí kinní yẹn kó ṣiṣẹ́ bọ̀. Ẹ jọ̀wọ́, ẹ ní sùúrù fún mi o, ẹ jọ̀ọ́.
ẹ má bínú o, ẹ jọ̀wọ́. Ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra. A kí wa lógúnlógún, a kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, a kí wa tológun, a kí wa tẹlẹ́ṣọ̀. Mo kí bàbá mi Peter Ẹfúnkúnlé. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálẹ̀ ọrọ̀ ló mọ́ yín lónìí. Mo rí yín ní òní, torí pé mi ò kí rí yín ní gbogbo ìgbà. Ẹ jọ̀wọ́ o, ẹ ní sùúrù fún mi o. Ẹ jọ̀wọ́ ẹ má bínú o, ẹ ní sùúrù fún mi fún ìṣẹ́jú kan, ẹnìkan wà lẹ́nu ọ̀nà.
ẹ jọ̀wọ́ ẹ má bínú, àlejò ló dúró sí ẹnu ọ̀nà, a sì ní láti yanjú ọ̀rọ̀. Ẹ jọ̀wọ́ ẹ má bínú, o, ẹ jọ̀wọ́. Bàbá mi Ẹfúnkúnlé, mo kí yín. Àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí yín nì, a kí yín kú àbọ̀ sí orí ìkànnì yín, orí ìkànnì ọmọ Democratic Republic of the Yorùbá. A kí yín. Bàbá mi Apostle Samuel Olúwamáyọ̀kún Abíóyè, ó tójọ́ mẹ́ta. Àná nìkan ni ó dàbẹ́ pé mo rí yín ní ọ̀dọ̀ bí màmá Ọmọ́táyọ̀ ni tàbí Àdùkẹ́ǹkẹ́. Mo rí yín, ó tójọ́ mẹ́ta. Ẹ kú àbọ̀ sórí ètò. Màmá mi Tóyìn Sópéjú, admin tó mòye, admin tó gbáskì, admin tí kò sáfiwé, a kí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálé ọrọ̀ ló mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni o, Bíbélì náà sọ wípé ìgbàgbọ́ tí òṣìṣẹ́ òkú ni. Bẹ́ẹ̀ ni, bàbá mi Apostle Samuel Olúwamáyọ̀kún Abíóyè, ẹ kú àbọ̀ sórí ètò. Ohun tá ń jẹ là ń wá lọ. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run, a ò ní pàdé tí ó jẹ wá. Àdúrà pàtàkì ni. Ẹ ṣeun. Ẹ má mà gbára lé wọn, àwọn ọ̀dàlẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ gbọ́ ìkìlọ̀ màmá Mua. Oríṣiríṣi àwọn ènìyàn là ń gbọ́ tí wọ́n ń gbé oríṣiríṣi nǹkan kan jáde. Àwa ò gbé nǹkan kan jáde fún ẹnikẹ́ni, a ò sì ní gbé nǹkan kan jáde fún èèyàn kéèyàn kankan. Ohun tó kù wá kù. Bàbá mi Pàámọ́gàjí, mo kí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálé ọrọ̀ ló mọ́ yín lónìí, ojúmọ́ ire ni. Bàbá mi Francis John, a kí yín pé ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtùnú, ojúmọ́ ìdẹ̀ra, ojúmọ́ àìkú baálé ọrọ̀ ló mọ́ yín lónìí, ojúmọ́ ire ni. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní tẹ́ ẹ rò pé ènìyàn ni wọ́n, tẹ́ ẹ mọ̀ pé arópòdógiri ènìyàn ni wọ́n. Àwọn ò mọ̀ wípé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí ọ̀rọ̀ Democratic Republic of the Yorùbá. Ó ti wáyé ná, ó sì ti wáyé ná. Kò sí ẹnikẹ́ni tó lè dàrú, kò sí ẹnikẹ́ni tó lè bàjẹ́, kò sí bàjẹ́ ni. Àní kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ rárá. Ohun t'Olúwa ṣe kò lè bàjẹ́ o. Ó bàjẹ́ tì. Ohun tí màmá Modúpẹ́ ṣe kò lè bàjẹ́ o. Kò sí ẹnikẹ́ni tó lè bàjẹ́. Màmá kìlọ̀, màmá sọ fún wa wípé àníṣe Ọlọ́run Elédùmarè, aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run, òun ló ṣe nígbà tó ṣe ìrìn àjò yìí, ó ṣe dópin. Ó kàn kù nǹkan béléjé pé bí àwọn adélé wa, àwọn aṣàkóso wa, bí wọ́n ṣe woríko ilé iṣẹ́ wa gbogbo. Màmá sì ní bíntín péré, bíntín ni nínú tí àwọn ti là kọjá. Wọ́n sọ fún wọn, ẹ lọ gbé nǹkan ẹ gbé dání, nǹkan tẹ́ ẹ wà máyà tí ò kìí ṣe nǹkan ti yín. Ẹ gbé ohun ògbè fóhun fólóhun, ẹ yarí, ẹlẹ́ ò ní gbọ́. Ẹ̀kọ́ ẹlẹ́ ò ní gbà. Màmá ti sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ wa méjèèje. Màmá sọ fún yín o, ṣùgbọ́n etí yín di, ẹ̀kọ́ tí ìkún sí. Ẹ ń lo agídí ẹtì ara yín lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ wípé wọ́n mú yín sínú ipò, àwọn ti yọwọ́, wọ́n sọ fún yín pé kẹ́ ẹ kó ara yín lọ, ẹlẹ́ẹ̀kọ́ ara yín lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé wọ́n fún yín níwèé àbí wọn ò fún yín níwèé? Ẹ gbàwé àbẹ́ ẹ gbàwé?
èwo ni ò gbàwé nínú gbogbo yín tẹ́ pera yín ní Nàìjíríà ni mo wí o, kò ńbo ni ìwé òde ìbẹ sáìn ẹ̀ ṣèbí ẹ fọwọ́ sí pé ẹ ti rí pé tásìkò bá tó ẹ wá gba nǹkan yẹn, àbẹ́yìn kọ́ lẹ sọ bẹ́ẹ̀. Ó sì wá di ohun wàmọ́yà. Ṣé Democratic Republic of the Yorùbá ṣé àjogúnbá ẹnìkẹ́ni ni? Kì í ṣàjogúnbá ẹnikẹ́ni. Gbogbo ọmọ ìlú ló ní. Ẹ̀yin ṣe wá fẹ́ nǹkan tí gbogbo ọmọ ìlú ní, nǹkan tó jẹ́ pé over 65 million people àwọn ènìyàn ní á ní ilẹ̀ yẹn. Ẹ̀yin ṣe wá ṣe ẹ̀yin bíi méje bíi mẹ́jọ nìyí, ẹ wo orokoko mọ́ ní nǹkan tí ò kì í ṣe tiyín. Ẹ wo oroko mọ́ nǹkan tí ì ṣe tiyín. Ìgbà tí àwọn aṣàkóso wọ́n fi wọ oríko ilé tí wọ́n fi wọ tí màmá ó fi ṣe ìbúra fún àwọn aṣàkóso wa. Wọ́n bá tó bẹ́ẹ̀ àbí olóbùkún yín ẹ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ ńgbà náà nínú tó bẹ́ẹ̀ kó máa bà nígboro kò sí bó ṣe lè dé bẹ́ẹ̀. Àní iṣẹ́ Ọlọ́run ni kò lè bàjẹ́, iṣẹ́ Elédùmarè ni kò lè bàjẹ́, kò sí ẹni tó lè bàjẹ́. Àwọn aṣàkóso wọ́n búra fún wọn. Gbogbo àwọn tó ń bá ní ṣiṣẹ́ wọ́n wà ńbẹ̀ ńgbà náà. Wọ́n búra fún wọn. Màmá tẹ́ ẹ ní tó bá tó bẹ́ẹ̀ kó máa bọ̀, ó débẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe, wọ́n ṣe búra fún wọn. Olóbùkú SEUN mẹ́ran dé, òun lọ mú ilé, òun wọlé kiri. Ó mọ̀ pé gbèsè ayé ẹ̀ ló ti bàjẹ́ yẹn. Àsìkò ẹjọ́ wẹ́wẹ́ ó ti lọ. Èyíkéyìí nínú yín tí wọ́n ta sọ̀rọ̀ fún tí ò bá gbọ́, ẹ̀tẹ́ ni ń bá bọ̀. Ẹ̀tẹ́ ni ọ̀rọ̀ yín bá bọ̀. Kò sì síwèé ẹ̀kẹ́ mọ́gbẹ̀tẹ́ ọ̀nà àbóde, ó di dandan pé kẹ́ ẹ gbẹ̀tẹ́. Wọ́n lọ́mọ tá à ń bá wí ni tí ń warùn kì, ó fẹ́ parun nìyẹn. Àsìkò parun yẹn ti súnmọ́lé. Àní nínú ọdún yìí ni kò kì í ṣe ẹ̀mí. 2025 yìí ni sẹ́, kò sí ẹni tó lè yí padà. Yẹ kí nìkan ò rí yẹ 2025 òun ni. Òun la ṣe ń kígbe fún ẹ̀yin ọmọ Democratic Republic of the Yorùbá. Òun la ṣe ń kígbe fún yín. Ẹ lọ máa fi orúkọ sílẹ̀. Ẹ lọ máa forúkọ sílẹ̀. Nọ́mbà tó ń sá kiri orí bíi tẹ́rí tó ń sá kiri yẹn, òun la ní ká ẹ pè. Iṣẹ́ tó o bá máa ṣe bóde síbẹ̀, àní àwọn èèyàn ò tí ì tó, afẹ́kẹ́yàn pọ̀ sí. Iṣẹ́ tí ń bẹ ńlẹ̀, àníṣe iṣẹ́ tí ń bẹ ńlẹ̀, ẹ ò lè ṣe tán. Ẹ jẹ́ kó yé wa. Iṣẹ́ tó ń bẹ ńlẹ̀ nísìn, ẹ ò lè ṣe tán. Nǹkan tá à ń fẹ́ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa pe nọ́mbà tẹ́ ń wò lójú agbágbé yìí tó ń rìn kiri. Ẹ pè é. Ìwọ tó o bá sì rò pé o ò lè pè, o ò mọ̀rọ̀ sọ, lọ sórí wẹ́bsáìtì wa kó o lọ ṣe voice note kó o gbé síbẹ̀. Bó o bá fẹ́ dárúkọ ara ẹ, má dárúkọ ara ẹ, ṣùgbọ́n ṣáà sọ wípé ìwọ tẹ̀mọ̀dò. Bó o fẹ́ dárúkọ ẹ, má dá, ṣùgbọ́n bó bá ṣe ọkọ tó o fẹ́, bó bá jẹ́ pé Ayọ̀délé ló ń jẹ́,
sọ wípé ayọ̀ má kọ gbogbo ẹ̀ tán. Ní kó kọ gbogbo ẹ̀ tán, ní kó sọ gbogbo ẹ̀ tán, ṣá sọ wípé ìwọ lágbájá báyìí, kó ṣọ́ọ̀tì lórí kọ ẹ, kó fi pè, kó sọ pé nǹkan tó ń fẹ́ òun ni. Ìtò fẹ́ ṣe bó bá jẹ́ wípé kúnlékúnlé ni ẹsẹ̀ kúnlékúnlé. Ṣé mọ̀ pé à ń kìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń sọ pé eré ni na play dey play, no be play I dey play. Mi ò ṣeré o, ọ̀rọ̀ ṣeré kọ́ leléyìí. Kó má diwájú kó di ran tó mọ́ yín lọ́wọ́. Wọ́n ní déwájú dẹjọ́ ìdẹ̀yìn daṣọ. Kó má bàa di pé ẹ sọ ọ̀rọ̀ ara yín di kọlọ̀ràn sí. Òun la ṣe ń kégbe fún yín. Màmá mi Àṣàbí Akínfọlárìn mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú o, ojúmọ́ ìtùnú. Kó má di wípé àwọn tẹ́ ẹ rò pé wọn ọ̀pọ̀ tí wọ́n ń bọ̀ nílé kán wá gba ipò má gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́nu lé lọ́wọ́. Ẹ̀yin náà ru ọ̀rọ̀ yìí wò. Ìwọ tó jókòó sílẹ̀ Democratic Republic of the Yorùbá tó wà rọ́wọ́ mú. Tó wá jẹ́ pé àwọn tá ń wá láti ìlú oríṣiríṣi tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ní wá gbapò mọ́wọ́ tó wà náà lé lọ́wọ́. A ti sọ fún yín, ẹni ọba kọ́kọ́ dé òun ni yóò rí èrè bàǹtì gbà nínú ọ̀rọ̀ yìí. Òun la ṣe ní pé lónìí a máa fi ọ̀rọ̀ yìí a máa sọ fún ẹ̀yin ènìyàn ní orí agbágbé. Eléyìí kúrò ní ọ̀rọ̀ eré. Àwọn tí wọ́n kọ̀ tánú òbóde kúrò ní oríko iléeṣẹ́ wa, ẹ̀yin náà rí fúnra yín. Kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu màmá ọ̀jánu rí. Màmá kò sí iṣẹ́ tí màmá ṣe láṣetì rí. Ntẹ́yìn náà mà ní àṣetì kò sí fún Elédùmarè. Àṣetì ò sí fún màmá mo dúpẹ́ lọ lónìí tìrí ayé olóògbé Abíọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àti gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́, àti àwọn àṣàkóso wa gbogbo, àti olórí àṣàkóso wa bàbá mi Mọ́bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Ẹ dìde níbikíbi tí ẹ bá wà. Ẹ lọ fi orúkọ yín sílẹ̀. Ẹ má jẹ́ kó di wàhálà sí yín gbá, nítorí pé eré lẹ́yìn ń pé o, àwa ò mọ léré o. Ẹ dìde, ẹ lọ pe nọ́mbà yìí +447939269900. Ẹ ṣeun. Think Yoruba first. Lẹ́yìn Elédùmarè, Democratic Republic of the Yorùbá lọ́kàn. Ìyẹn ní pé ọmọ Yorùbá lọ́kàn. Òun la ṣe ń kígbe ní gbogbo ìgbà fún yín. Òun la ṣe mú wá ní òwúrọ̀ yìí pé ká sọ fún gbogbo yín pátápátá. Torí pé kò dára ká má sọ fún yín. Òun la ṣe ń sọ iṣẹ́ tó wà ńlẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ ò lè ṣe tán. Ẹ ò lè ṣe tán o. Kò ṣeé ṣe. Nígbà tí iṣẹ́ bíi millions tó wà ńlẹ̀ fún ọmọ Democratic Republic of the Yorùbá láti ṣe bí a sọ fún yín wípé kò ní sí òtòṣì. Kò ní sótòṣì. Nígbà tá a ti sọ fún yín pé kò ní sótòṣì, àfẹ́ni tó bá ṣe ọ̀tẹ̀ lókù ni ó jẹ́ olòṣì ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Òun la ṣe ń sọ fún yín wípé ẹ má gbé ara lé àwọn ọlọ̀tẹ̀, àwọn tí wọ́n ń tàn yín jẹ kiri. Iṣẹ́ ń bẹ ńlẹ̀ rẹpẹtẹ.
gbogbo iṣẹ́ táwọn olóbùkú yẹn tí wọ́n gbé fún ghost workers kò ní sí arọ́pòdògiri ènìyàn tí ń ṣiṣẹ́ mọ́. Nígbà táwọn aṣàkóso wa bá wo oríkò iléeṣẹ́ wa, ta ni wọ́n fẹ́ máa bá ṣiṣẹ́? Nígbà tí gbogbo yín kọ̀ tẹ́ ẹ fẹ́ lọ fi orúkọ sílẹ̀ pé ká fi rí yín pé ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ yìí, tí kì í ṣe pé aráàlú òyìnbó ni wọ́n wà máa ṣiṣẹ́ tó yẹ ká ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dá àwọn aṣàkóso wa dúró láti wo oríkò iléeṣẹ́ wa torí pé wọn ò ní lọ bá òfurugbádá ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n tàn, ẹ má jẹ́ kí ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí n tàn yín jẹ o. Ẹni ó bá kọ́kọ́ dé òun ni ó ríṣẹ́ gbà, òun lákọ̀ọ́kọ́ yanjú ká tó máa yanjú ẹ̀yin pẹ́lẹ́yìn. Kí ló fẹ́ pẹ́lẹ́yìn fún? Sọ fún mi ìdí ẹ̀ tó fi fẹ́ pẹ́lẹ́yìn. Ó ní mo ṣe sọ fún yín, ẹ má gbára lé àwọn ọlọ̀tẹ̀, wọn ò ní nǹkan kan tí wọn ó ṣe fún yín. Owó ni wọ́n ń fi yín gbá, owó ni wọ́n ń fi yín kó, owó ni wọ́n ń fi yín jẹ, wọ́n fi ń kọ́lé, wọn ọ̀jálé onílé fi bo tiwọn ni. Òun la ṣe sọ fún yín, ẹ máa pe nọ́mbà tó ń rìn kiri lójú agbágbé yìí. Ó ṣe pàtàkì, ẹ̀yin ọmọ Democratic Republic of the Yoruba, ó ṣe pàtàkì ní pàtàkì ní. Ó ní mo ṣe sọ pé ní àárọ̀ yìí tí máa sọ fún yín nìyẹn, ó ní máa fi ṣèwàásù fún yín. Nítorí pé wọ́n ní kókókó làárọ̀ fàdí tí a gbọ́dọ̀ tẹ ọ̀rọ̀ mọ́ yín létí kẹ́ ẹ lè mọ̀ bó ṣe jẹ́, kẹ́ ẹ lè mọ̀ bó ṣe rí. Ó ní mo ṣe yàn láàyò láàárọ̀ yìí pé ohun tí máa bá yín sọ nìyẹn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Torí pé ẹni tó bá kọ́kọ́ dé, òun ló máa rí àánú gbà ní kíá, òun ló máa rí iṣẹ́ gbà ní kíá. Òun la ṣe ń kìlọ̀ fún yín, ẹ má farawé àwọn ọ̀dàlẹ̀. Ẹ tètè ṣe nǹkan tí màmá bá ní kẹ́ ẹ ṣe. Ẹ jọ̀wọ́, abẹ̀bẹ̀ ni, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká rí i pé ìgbà tí ẹni tó ń gba ìpè gan-an kò ní ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́, eléyìí tí wàá fẹ́ pọ̀ jù mí lọ, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn. A sọ fún yín, àní nígbà táwọn aṣàkóso bá wo oríkò iléeṣẹ́ wa, àwọn wo lẹ fẹ́ kí wọ́n máa pè kí wọ́n ti ṣiṣẹ́, àbí ẹ ò mọ̀ pé wọ́n ti bà nǹkan jẹ́ kọjá àlà? Ṣé nítorí sàkámàjẹ táwọn gómìnà olóbùkún wọ̀nyí ṣe fún yín, tí wọ́n sọ fún yín pé àwọn ṣe gbá, àwọn sí gbá, omi inú wọn wọ́n máa ṣe ọ̀nà tí ò pé 500 yards, wọ́n ó gbé kámẹ́rà, wọ́n ó fi fẹ́ fún yín pé wọ́n ṣe ọ̀nà lọ rẹpẹtẹ láì ṣe nǹkan kan. Wọ́n ní ẹ̀yin lẹ́ni gbogbo àkóso pátápátá, ẹ̀yin ọmọ Democratic Republic of the Yoruba, ṣùgbọ́n àwọn aṣàkóso tá a sọ pé kí wọ́n máa ṣe, ẹ̀yin gan tún ní agbára jù wọ́n lọ. Àwọn aṣàkóso tá a bá yàn fúnra yín ẹ lè yọ wọ́n sọnù lẹ́yìn tí ò bá kójú wọn, tí ò kójú wọn, tí ò ṣiṣẹ́ tẹ́ ẹ fẹ́ kí wọ́n ṣe fún yín. Nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ìlú, ẹ̀yin Democratic Republic of the Yoruba, ẹ̀yin lẹ ní agbára,
kò kì í ṣe bíi ti ìlú arírèmáṣe arógbòbògò jẹ́ tó jẹ́ wípé àwọn ni a tó ń kó yín jà ẹ́ kiri ẹ̀yin lẹ sì yàn wọ́n. Kò yé ó yé ọ̀pọ̀lọpọ̀ amúnisìn ló kó wọn sọ síbẹ̀. Òun náà ni ò jẹ́ kí ọwọ́ yín ó ká wọn, ni ò jẹ́ kẹ́nu yín ó ká wọn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní wọ́n ní bàbá àṣàlẹ̀ tó gbé wọn tó jù wọ́n fún amúnisìn kí amúnisìn tó sọ pé ó dáa ẹ lọ rìn lágbájá báyìí. Ìyẹn ò sí ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, kò ní sí nǹkan tó jọ. Ẹ̀yin lẹ máa yan ẹni tẹ́ ẹ fẹ́. Ẹni tẹ́ ẹ sì fẹ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé ẹjọ́ ń jẹ ẹjọ́ mu ní àdúgbò tẹ́ ẹ wà ní. Tí kì í ṣe pé wọ́n á kàn gbé ẹnìkan wá, wọ́n á gbé lé yín lórí. Ìyẹn ò ṣẹlẹ̀ ní Democratic Republic of the Yorùbá. Òun ni mo ní kí n sọ fún yín láàárọ̀ yìí. Ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí sí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ lọ forúkọ ẹ pè bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa lọ pè ibikíbi tó o bá wà, ibikíbi iṣẹ́ tó o bá wà ní gbogbo àgbáyé, máa lọ pè. Bó ṣe ń gbóhùn mi, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, máa lọ pè. Máa lọ pè, máa lọ pè, máa lọ pè nọ́mbà tó ń kiri kí ojú agbágbé yìí, lọ máa pè é +44 79392 69900. ẹ jọ̀wọ́ ẹ máa lọ pè é. Tó o bá sì lè pe nọ́mbà, lọ sí orí www.democraticrepublicoftheyoruba.iyp.com tàbí ibi tó fi iyp.com sí, o tún lè fi dry.com. Nǹkan kan náà ni. Àlá nílò òṣìṣẹ́, bó ṣe lé ló máa kàn, bó ṣe lé ló máa kàn. Sọ fún wa, ìyẹn iṣẹ́ carpentry and joinery ló máa ṣe, pé bó ṣe pé bíríkìlà ni ó, pé ìwọ mọlémọlé, pé kọ̀ǹtrátọ̀, pé àbí ẹ sọ fún mi gbogbo iléèwé àtàwọn iléeṣẹ́ gbogbo kí ló ṣẹlẹ̀ síbẹ̀ nígbà tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì gan ó dáa ju ṣọ́ọ̀ṣì àti mọ́sáàsì, ó dáa ju iléèwé tẹ́ná tí ń kọ́ yín lọ, nígbà tó jẹ́ wípé ó yé yín nǹkan tó ṣẹlẹ̀. Àbí ò yé yín nǹkan tó ṣẹlẹ̀? Àbí amúnisìn sọ wípé ńgbà tó ń dé ibi tó ń délùú yín, Macaulay ńgbò ló ń délùú yín, ó ní kò sẹ́ni ìyà ń jẹ. Àní ẹ jẹ́ kó yé yín pé ní gbogbo Áfíríkà, ní gbogbo àgbáyé, Áfíríkà ló kọ́ ní yunifásitì. Ní gbogbo àgbáyé pátá, Áfíríkà ló kọ́kọ́ ní yunifásitì. University of Timbuktu ó wà ńbẹ̀. Oríṣiríṣi yunifásitì ló ti wà ní ilẹ̀ aláwọ̀ chocolate. Macaulay ní ẹ ká wọn léegun ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá ṣẹ́ egun ẹ̀yìn wọn, ẹ ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn. Torí pé ó bá wa nínú ọlá ńlá wa tá a ti ń jẹ̀gbádùn wa lọ, tá a ní ìṣèjọba wa tó jẹ́ pé ìṣèjọba náà ni àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ wọ̀nyí ní à ń rí tí bí a ṣe ń ṣe tá a náà ń lò ní ìlú wọn. Kí ló fẹ́ dé tí ẹ̀yin ọmọ aládé tí ẹ ò fi fẹ́ kúrò nínú ìmúnisìn? Àbí ẹni tó dé àbí ẹni tó dé
àbí ẹni tó dé tó rí yín bí ẹ ṣe ń ṣe, tó rí yín pé gbogbo ìṣèjọba yín nígbà náà, bí àwọn ọba tí wọ́n jẹ́ ọba gidi bí wọ́n ṣe ń ṣe ìṣèjọba, ẹbí ọba là ń pè ní ìjọba láyé ìgbà náà. Màmá mi Priscilla Ajayi, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú o, ẹ káàbọ̀. Pé òun bá yín nínú ọrọ̀, nínú ọlá ńlá, ṣùgbọ́n kí àwọn tó lè gba gbogbo nǹkan tẹ́ ẹ ní àti ẹ̀sìn tí ẹ ní, ẹ ti mọ Ọlọ́run, ẹ ti mọ Elédùmarè, kò sí nǹkan tẹ́ ò mọ̀ tán. Pé kí náà lè ṣe bí ìgbà tí èèyàn ṣe àlùpàídà fún yín ni. Ẹ ṣe àlùpàídà fún yín, wọ́n gba tí ń bẹ lọ́wọ́ yín, àwọn ń lò, wọ́n wá gbé sàkámàjẹ lé yín lọ́wọ́ pé kẹ́ ẹ gbà. Wọ́n gbé sàkámàjẹ lé yín lọ́wọ́. Ẹ má kọ́ wọn ní ẹ̀kọ́ gidi, ẹ gbèdè lẹ́nu wọn, ẹ gbàṣà wọn, ẹ gbé àṣà tiyín fún wọn. Wọ́n gba àṣà lọ́wọ́ yín, wọ́n gbèdè lọ́wọ́ yín, wọ́n tún gbóúnjẹ yín lọ, wọ́n tún gbaṣọ yín kúrò lọ́rùn yín. Kò sì tí ì yé yín tó. Ìgbà wo ló wá tó fẹ́ yé yín? Ẹ sọ fún mi kẹ́ ẹ jẹ́ n gbọ́. Ìgbà wo ló fẹ́ yé yín? Ńgbà tí wọ́n bá gba aṣọ, tí wọ́n gbèdè, tí wọ́n gbàṣà, tí wọ́n gbóúnjẹ yín, tí wọ́n tún múlẹ̀ yín, tí wọ́n tún gbà. Ó yẹ kù, ẹ sọ fún mi, kí ló ṣẹ́kù fún yín? Ẹ̀bùdé ọ̀dẹ lòmíràn kó gbé ẹ̀kọ àti àkàrà, kó mu ẹ̀kọ àti àkàrà, tàbí kó mu ẹ̀kọ pẹ̀lú mọ́ínmọ́ín. A ní ẹ bá mi wá tíì, ẹ bá mi gbé búrẹ́dì sí i. Ṣé oúnjẹ ilẹ̀ rẹ nìyẹn? Búrẹ́dì àti tíì. Ní tí wọ́n fi ń ṣe tí ọ̀ǹgàǹbò ni wọ́n ti rí. Kì í sọ̀dọ̀ yín ni. Ṣé òyìnbó dá nǹkan kan ṣe rí? Ṣé òyìnbó ní nǹkan kan tó gbélẹ̀ tó jẹ́ wípé ẹ lè sọ wípé ẹ rí àǹfààní ń bẹ? Ṣèbí ilẹ̀ yín náà ni àǹfààní gbogbo ọ̀hún wà. Ó yẹ sọ fún mi, ẹni tó bá rí ní Bòǹkúrọ́ kó sọ̀rọ̀. Nílùú òyìnbó tó wà, sọ fún mi nǹkan tí wọ́n ń dá ṣe. Wọn ò lè jẹun láì dé Áfíríkà láti gbé nǹkan wa. Wọ́n sì ń sọ pé ẹ̀yin lẹ pọ̀ jù, pé ẹ̀yin lẹ tòṣì jù. Bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe fóònù lásán láì sí Áfíríkà, wọn ò lè rí fóònù ṣe, wọn ò lè rí kọ̀ǹpútà ṣe. Tí ò yé wa, fóònù tẹ́ ń lò. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín. Nígbà táwa wà kékeré, I'm talking of the 50s. Agolo àti igbá tàbí igbá, á lu igbá yẹn lẹ́yìn. Tàbí agolo lẹ́yìn, á lù ú, á fi okùn sí lọ bókùn yẹn bá ṣe gùn tó. Nígbà náà, a máa sọ̀rọ̀ sí ẹni tó ń bẹ ní òdì kejì lọ́hùn, á máa gbọ́ nǹkan tó ń sọ. Bó dẹ̀ ṣe ń gbọ́, òun náà yóò sọ pé kó gbé sétí, ìwọ náà ó gbé sétí. Ẹ sọ fún mi, níbo ni fóònù ti wá? Kì í sí Áfíríkà náà ni. Láì sí Áfíríkà kò lè sí fóònù, kò lè sí kọ̀ǹpútà, kò lè sí gbogbo nǹkan tí wọ́n náà ń lò pátá. Áfíríkà ni a ti ń rí, wọn ò rí lọ́dọ̀ ara wọn, inú Áfíríkà ni a ti ń rí gbogbo ẹ̀. Bí ò bá sí Áfíríkà, kò lè sí Europe, kò lè sí Amẹ́ríkà. Ibẹ̀ ni a ti ń jẹ, ibẹ̀ ni a ti ń mu.
ibẹ̀ ni a ti ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátá. Láìsí Áfíríkà kò lè sí gbogbo àwọn tá à ń pè ní Europe, Amẹ́ríkà, kò lè sí wọn. Àwa ń sọ fún yín pé kẹ́ ẹ forúkọ sílẹ̀. Àní nǹkan tá a ní ó tó wàá jẹ, ó tó wàá mu, láì fi ara kan ẹnikẹ́ni. A sọ fún yín pé ilẹ̀ wa kò kì í ṣe ilẹ̀ lásán. Kò kì í ṣe ilẹ̀ lásán. Ilẹ̀ wa ni gbogbo ohun àlùmọ́nì la ní. Nígbà tí àwọn olórí burúkú amúnisìn wọ̀nyí tí wọ́n wọ ilẹ̀ wa, ẹ̀yin náà sọ fún mi, nígbà tí èèyàn bá fẹ́ gba ilẹ̀ èèyàn tó wọ́n sọ pé ilẹ̀ tí ò kì í ṣe ilẹ̀ wọn tí wọ́n kógun wá, kí ni wọ́n? Tí wọ́n wá ń kó ọrọ̀ ajé yín, kí ni wọ́n? Kì í ṣe adigunjalè ni wọ́n ni. Ṣèbá adigunjalè là á pè yẹn. Ẹni ó wò yín sọ̀sọ̀sọ̀sọ̀ tó gba yín létí tó tún gbébọn sí lọ́rùn, tó gbébọn sí lórí, kí lẹ pè é? Kì í ṣe tó sì gba nǹkan tí ń bẹ lọ́wọ́ yín, kí lẹ máa pè é? Kì í ṣe adigunjalè nìyẹn. Adigunjalè lámúnisìn. Bí wọn ò bá yọgi mú wálẹ̀ wa, tí wọn ò bá yọgi mú wá sí ilẹ̀ wa, ǹjẹ́ wọn ò rí wa kó lẹ́rú bí wọ́n ṣe kó wa lẹ́rú tí wọ́n wá mú wa sìn, tí wọ́n wá ń gba nǹkan tá a ní, wọ́n wá ń gbà wọ́n sọ di tiwọn? Ṣé yóò ṣẹlẹ̀? Ọmọ aládé ẹ̀rù orí, ẹ̀rù orí, ẹ má ronú, ẹ̀rù orí. Ẹ ti gba ilẹ̀ yín kúrò lọ́wọ́ amúnisìn. Àníṣẹ́ ẹ wá ṣiṣẹ́ fúnlẹ̀ yín gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Ẹ wá ṣiṣẹ́ fúnlẹ̀ yín. Ẹ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe, a ò ní nílò amúnisìn ká sọ pé à ń lọ́gbọ́n kan tí wọ́n kọ́ wa, ẹ̀yin ẹ wo Traoré, ẹ wo nǹkan tó ń ṣe. Ẹ wo ohun tó ń ṣe. Kí ló wá mú ẹ̀yin tó jẹ́ wípé gbogbo nǹkan yìí lẹ ní? Màmá dẹ̀ ti sọ fún yín pé a ò ní gba amúnisìn kankan láàyè, a ò ní kúrò nínú ẹrú kan bọ́ sínú ẹrú mìíràn. Nǹkan tá a bá ń ṣe nílẹ̀ wa, ilẹ̀ wa náà la máa ti máa lò ó. Ẹ wo Nàìjíríà, igi ìsáná wọn ò lè dá ṣe. Ìtàn fi ń ta yín lásán wọn ò lè dá ṣe, àfi kí wọ́n wá tí òyìnbó lọ. Gbogbo eléyìí la ní kò ní sí. A ò ní rí gbogbo nǹkan tó jọ báyìí mọ́. Gbogbo nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́. So ti ń yé wa bí a ṣe ń sọ̀rọ̀. Ọ̀nà kan náà ni, kò sí ọ̀nà mìíràn mọ́. Àsìkò yìí ni, àsìkò mìíràn ò sí mọ́. Ẹ jẹ́ kó yé wa, àsìkò mìíràn kò sí mọ́. Òun la ṣe ń kígbe ní gbogbo ìgbà. A ò ní ààyè fún amúnisìn kankan kó wá wọ̀ wá láàrin. Màmá ní ìyá yín, ẹ lọ máa béèrè ẹ̀, kẹ́ ẹ máa béèrè bí ó ti wá. Bàbá yín, ẹ lọ máa béèrè
ẹ lọ máa wá sílẹ̀ nítorí pé a nílò rẹ̀. A ò ní fẹ́ kí àwọn tí wọn ò kì í ṣe ọmọ ọkọ Democratic Republic of the Yorùbá kó lú mọ́ wa láàrin má. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa dìde tó máa sọ pé ọmọ Yorùbá làwọn tí wọn ò sì kì í sọmọ Yorùbá. Lánàá bẹ́ẹ̀ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tó jẹ́ wípé gbogbo àwọn àtàwùsá o àti Fúlàní o àti Ìgbò o, gbogbo wọn ní à lè sọ èdè Yorùbá torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn bí sí ilẹ̀ Yorùbá. Àdóbòde ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sọ ọmọ wọn lórúkọ Yorùbá. Wọ́n sọ mí Bọ́sẹ̀, wọ́n kọ sọ mí ní Oríadé Adéwálé. Kò sọ orúkọ tí wọn ò sọ orúkọ Yorùbá pátá tí wọn ò sọ wọn ọmọ wọn. Ó ní bàbá ṣe ní ìyá yín ẹ lọ máa béèrè orúkọ rẹ̀. Bàbá yín ẹ lọ máa béèrè orúkọ rẹ̀. Ẹ wá sílẹ̀ torí pé ní àsìkò nígbà tó bá yá o, ẹ má rò pé eré ni o, eré kọ́ leléyìí. Gbogbo nǹkan tí wọ́n ní kẹ́ ẹ máa lọ wá sílẹ̀, ẹ lọ máa wá. Ẹ lọ máa wá. Torí pé nígbà tí àsìkò náà bá dé, kò ní sójú ṣáájú o. Tó o bá ti lè wá gbogbo nǹkan tá a ní ọ wálẹ̀ yìí, o ò lè jẹ́ ọmọ original, o ò lè jẹ́ ọmọ ọkọ Democratic Republic of the Yorùbá. Màmá mi Bọ́lá Fálétí Ògúnnáìkè, mo kì í ojúmọ́ ayọ̀, ojúmọ́ rere, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìdẹ̀ra. Tètè lọ wá sílẹ̀. Lánàá lọ́dọ̀ Àdùkẹ́ǹkẹ́ ẹ̀rí èyí tí wọ́n gbé bóde tó ló ń ra ni gbọ́rọ̀ tó wó bá ti ṣe tì ilẹ̀ ní gbé. Òun ra oríkì fúnra òun. Oríkì ọ̀nà gan ṣé bí wọ́n ṣe kíyàn náà ni oríkì tí wọ́n fún un. Tó bá jẹ́ original ọmọ Yorùbá ni ṣé wọn oríkì tí wọ́n gbé fún un bí ó bá jẹ́ pé orí ẹ̀ gbálẹ̀. Oríkì ilé yín ẹ lọ máa èmi ò fi yún nǹkan sí fún yín. Kì í sọ oríkì èmi ọmọ tí ń pa adìẹ tí ń jadìẹ, èmi ọmọ bàbá pẹran ọ̀npẹran ni ohun tó oríkì gidi, oríkì ilé yín ẹ lọ wá, èmi ò fi yún nǹkan fún màmá mi. Torí pé kò sí ìdílé tó wà tí ò lóríkì ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Èmi ò fi yún nǹkan. Màmá mi ò ní bínú pé mo fi yẹn kún pé kẹ́ ẹ morúkọ ìyá bàbá nìkan kọ́ ẹ gbọ́dọ̀ moríkì ìdílé yín. Ògún là ń bọ nídìílé tàwa, a sì tún ń ṣe orò nídìílé wa. Ó yẹ sọ fún mi. Tó o bá ti máa gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ti di original ọmọ Democratic Republic of the Yorùbá nìyẹn. Kò sẹ́ni tó lè fọwọ́ gbá ọ sẹ́yìn. Ṣùgbọ́n tó o mọ gbogbo nǹkan tá à ń sọ yìí, kí láàkà ọmọ o, Ìgbò, Fúlàní, Haúsá láàkà ọmọ. Àkà ọmọ tó ń rìn wá torí pé o mọ orísun rẹ. Ẹ lọ wára yín kàn. Ẹ wá ẹni tí ẹ̀yin ń ṣe. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ Democratic Republic of the Yorùbá IYP, indigenous Yorùbá people nìyẹn. Ẹ̀yin náà rí bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó. Wọ́n bá máa fún yín pálí ẹ̀yin àtọ̀húnrìn wá tẹ́lẹ̀ di citizenship. Kí ni a máa ṣe fún yín? Wọ́n ti máa máàkì ẹ̀, orúkọ tí wọ́n kọ síbẹ̀, nọ́mbà tí wọ́n kọ síbẹ̀ yóò yàtọ̀ sí ti àwọn ọmọ onílùú gangan ní. Ẹ jẹ́ ń já yín sí. English
mi ò sọ ti Scottish yàtọ̀, ti Northern Ireland yàtọ̀, ti Welsh yàtọ̀ sí gbogbo ẹ̀. English ni original, àwọn yòókù àmúlùmọ́lá ni nọ́mbà tí wọ́n kọ bẹ́ẹ̀ kó lè yé yín. Tó o bá lè mọ gbogbo nǹkan tá à ń sọ lẹ̀ yìí, ò lè gba a ò lè pè ní Democratic Republic of Yoruba IYP, indigenous Yoruba people. O gbọ́dọ̀ wá rẹ̀ kàn, o gbọ́dọ̀ wá ìdílé ẹ̀ kàn, o gbọ́dọ̀ mọ oríkì ìdílé ẹ̀, o gbọ́dọ̀ mọ orúkọ bàbá ẹ̀, o gbọ́dọ̀ mọ orúkọ ìyá ẹ̀. Ó ṣe pàtàkì torí a fẹ́ kómi ẹran pọ̀ mọ́ téèyàn. A ò ní kómi ẹran pọ̀ mọ́ téèyàn. A ò ní ṣàdàlú. Màmá mi Bọ́lá Fálétí Ògúnnáìkè, DNA gan ò ṣiṣẹ́. DNA gan kò ṣiṣẹ́ tó nǹkan tí a sọ yìí. DNA gan kò ṣiṣẹ́ tó nǹkan tá à ń sọ yìí. Ẹ̀yin náà ẹ wo gbogbo àti ń sorí burúkú kiri bí àwọn ọ̀jẹ̀ Yíbò, yọjà Haúsá, yọjà Fúlàní. Tàbí kó jẹ́ pé àtìyá wọn àti bàbá wọn Fúlàní ni wọ́n torí pé wọ́n bí wọn sí ilẹ̀ Yorùbá. Nítorí pé wọ́n bí wọn sílẹ̀ Yorùbá, bàbá wọn ilẹ̀ Yorùbá ló wà ló ti ń gbé. Ìyá wọn ilẹ̀ Yorùbá ló wà tán ti ń gbé láti ọdún nàmí nálẹ̀. Eléyìí ló lè ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Ẹni kí ìyá wọn, bàbá wọn àtoríkì ìdílé wọn kan gbé bóde. Oríkì ń gbọ́dọ̀ gùn, kì í ṣe oríkì èmi ọmọ Ajẹgbá, èmi ọmọ Ajáwo, èmi ọmọ Ìrékòkò bàbá àsásùn. Rárá o, ó gbọ́dọ̀ gùn torí oríkì ìdílé tiwa gùn gan ni. Kò ń ṣe nǹkan kékeré. Tó o bá mọ̀ pé o fẹ́ gba nǹkan tí ọmọ onílẹ̀ ń gbà ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá, o gbọ́dọ̀ ṣe àwárí ara ẹ, o gbọ́dọ̀ fi hàn wípé ọmọ Democratic Republic of the Yorùbá, indigenous Yorùbá people ni ọ́. Tá ò bá rí gbogbo nǹkan wọ̀nyí tó ló ń dórúkọ Yorùbá, tó mọ nǹkan kan nípa ìdílé rẹ, má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé a ò lè pè ọ́ lọ́ríjínà ọmọ Yorùbá. Òun ni mo ṣe ṣàpèjúwe ọ̀yìn tó lóun gbé Òṣogbo lọ́ṣun state tá a wò ní ọ̀dọ̀ Àdùkẹ́ńkẹ́ lánàá tí wọ́n interview rẹ̀ tí wọ́n fọ̀rọ̀ wé ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ̀yin náà gbọ́ Yorùbá tí ń bẹ lẹ́nu ẹ̀. Ó ní ìyá àwọn ibí ní abisí, bàbá àwọn ibí ní abisí. Pé ilẹ̀ Yorùbá ní abisí, Ọ̀ṣun ní abisí. Òun náà ó sọ wípé ọmọ Ọ̀ṣun lòun. Ó tún ń kọrin fún yín pé ẹ má pè wá lálejò mọ́, àwa yín la nílùú. Ìlú bó? Ṣé wọ́n lè ṣerú ẹ̀ ní ilẹ̀ Haúsá? Wọ́n ti di counting jábẹ̀ ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá.
irú àwọn wọ̀nyí ni à ń láti fi wọn jáde ká fi wọn bí òkété àdùkẹ́kẹ́ má bínú o ẹ fi wọn bóde bí òkété à ń láti fi yín bóde bí òkété ni. Passport tọmọ onílé ọgbà kọ́ ni tiẹ̀ máa jẹ́ tiẹ̀ máa yàtọ̀ a sì ti fi hàn wípé o kì í ṣe ọmọ ilẹ̀ wa o kì í ṣe ọmọ indigenous Yoruba people wọ́n kàn fún ọ ní citizenship lásán ni o kì í ṣe ọmọ onílẹ̀ ìgbàkúgbà ní ọ̀dẹ̀ lè gba passport wọn kúrò lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ wọ̀nyí. ilẹ̀ aláwọ̀ ẹlẹ́dẹ̀ tó wà yìí wọ́n á fún ẹ ní citizenship orúkọ ẹ ibi tó ti wá gbogbo ẹ̀ ló wà nínú passport tán fún ọ tán fi pè ọ ní citizenship passport ọmọ mi Àlàbá Adéṣègbè ó pẹ́ yín láàárọ̀ yìí o ẹ kú ojúmọ́ o ojúmọ́ ayọ̀ o ojúmọ́ ire o ojúmọ́ ìdùnnú o. citizenship tí wọ́n fún ìwọ àjòjì tó kì í ṣe ọmọ onílẹ̀ ó yàtọ̀ sí ti ọmọ onílùú. ìyàtọ̀ pọ́nbélé ni wọ́n sì tún sọ fún ọ nígbà tí wọ́n bá fún ọ ní pásítọ̀tì yẹn wọ́n á sọ fún ọ pé ìgbàkúùgbà làwọn lè gbà lọ́wọ́ ẹ sọ́tàǹbókù. ṣé wọ́n jẹ́ sọ pé àwọn gba pásítọ̀tì ọmọ onílẹ̀ wọn ṣé wọ́n jẹ́ sọ pé àwọn gbà kúrò lọ́wọ́ ẹ̀. ó yẹ ká ẹ máa fura. àbí ní Amẹ́ríkà láìpẹ́ yìí ẹni tó ní American passport gangan dání wọ́n gbé àbí wọn ò gbé. wọ́n ti kọ síbẹ̀ wípé bó o bá ẹni ìgbàkígbà tó o bá ṣe ẹ̀ṣẹ̀kẹsẹ̀ tàbí ìgbàkígbà làwọn lè gbà kúrò lọ́wọ́ ẹ̀ ọ̀tàǹbókù. àwọn ọmọ kan ní ìlú tí a wà yìí wọ́n lọ ibí ni wọ́n bí gbogbo wọn sí o náà mọ́ tá à ń wí o ibí ni wọ́n bí wọn sí o wọ́n sì gbéra wọ́n lọ bá ICE ja ogun ọwọ́ adìpọ̀ fẹ́ padà wálé kò ṣe é padà wálé àwọn bìrìtìkó yarí fún wọ́n gba pásítọ̀tì lọ́wọ́ ẹ̀ wọ́n ní kó máa lọ ìlú bàbá ẹ̀ níbi bàbá ẹ̀ ti wá ibi iná sàbísí. òun la ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Democratic Republic of the Yorùbá tẹ́ ẹ jẹ́ ọmọ indigenous Yorùbá people oníkálukú yín ẹ lọ wá orúkọ bàbá yín màmá yín bẹ́ẹ̀ ni kẹ́ẹ̀sì èmi tó fi kún pé ẹ lọ wá oríkì yín kì í ṣe oríkì kéńkélé tẹ́ẹ̀kan sọ pé èmi ọmọ ẹni bá padìẹ ẹ máa ṣe adìẹ kó tó jẹ rárá o oríkì gidi ṣọ́tì tèmi ọmọ agbélé ọtí ọkàn tó mọ ẹ má jẹ́ ń ṣìwí ẹ má jẹ́ kí n sọ síta ẹ má tẹ̀ tí ì jẹ́ kí n sọ síta torí pé àwa gan a ti kọjá àlà nínú ẹ̀ mi ò fẹ́ kíra mi torí pé n bá bẹ̀rẹ̀ láti kíra mi bóyá tí n ó parí ètò mi ò ní parí ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe kékeré.
débi pé àtọ̀rìn kan wá kan ó máa fọwọ́ lálẹ̀ kò ní ṣẹlẹ̀ a ò gbà láàyè mọ́ nítorí nǹkan tí àwọn baba ńlá wa ṣe náà nìyẹn tí wọ́n gba àwọn àjòjì lálejò tí àjòjì wá di èèmọ̀ sí wọn lọ́rùn nígbà tí àjòjì máa padà dé ó kó bọn ọkọ̀ àdá wọ́n wá sọ́dọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí fogun jà wọ́n láti gba nǹkan ní wa èèyàn ọ̀sẹ̀lẹ̀ mọ́ àwọn ò ní gbà alábọ̀dé sí ọ̀dọ̀ wa mọ́ tó o bá kí í ṣe ọmọ original Democratic Republic of the Yorùbá pálí tí wọ́n fọn yọ́tà yàtọ̀ pátápátá sí ọmọ onílẹ̀ torí pé àwa náà sọ fún yín pé ìgbàkúùgbà la lè gba páálí ń kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ múra sílẹ̀ ọjọ́ náà ti súnmọ́ tílé òun la ṣe sọ fún gbogbo wa lọ́kọ̀ọ̀kan lẹ́nìjì ìtẹ̀ta à ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ kíni gbogbo ẹ̀yin ọmọ IYPDRY tẹ́ ẹ mọ oríṣiríṣi nǹkan ṣe ilé kókò bricklay contractor mẹkáníìkì tọ́ ọmọ dísù ṣe tọ́ ọmọ petrol ṣe gbogbo yín ṣe ńlá ń pè ẹ lọ fi orúkọ sílẹ̀ ẹ pè nọ́mbà tí ń bẹ lórí agbágbé yìí +447939269900 ẹ lọ pé ó ṣe pàtàkì mo ti sọ ọ̀rọ̀ yìí kọjá tẹ́lẹ̀ ní òwúrọ̀ yìí wípé ẹ̀yin gan ni ẹ ń fa bí àwọn aṣàkóso owó ṣe worí kó lè iṣẹ́ wa gbogbo ẹ̀yin lẹ ń fà sẹ́yìn. sófurùgbádá ni wọ́n bá ṣiṣẹ́ ni. màmá sọ fún yín pé grand zero èyí ò ní pé ìpìlẹ̀ zero láti bẹ̀rẹ̀. mọ́n bá ti fi sọ fún yín pé ìpìlẹ̀ náà o ìpìlẹ̀ zero ni ó yẹ kó yé wa dáadáa. ó yẹ kó yé wa ìpìlẹ̀ zero. ìpìlẹ̀ zero. ńgbà tí màmá bá sọ pé ìpìlẹ̀ zero ńlá máa ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ mọ̀ pé àwọn wèrè wọ̀nyí àwọn gómìnà olóbùkún wọ̀nyí wọ́n ti ba ilẹ̀ jẹ́ kọjá lẹ̀ wọ́n ti kó wọ́n rì mọ́lẹ̀ wọ́n rí owó mọ́lẹ̀ wọ́n gbé owó wọ́n gbé sínú ilé wọ́n tún gbé air condition tì lọ́rùn. wọ́n tún kówó tó yẹ kí wọ́n fún ẹ̀yin ọmọ onílẹ̀ níbi tí wọ́n ti ń rí oríṣiríṣi nǹkan tó yẹ kí wọ́n fún yín pé kẹ́ ẹ máa jẹun kẹ́ ẹ máa yó. wọ́n kó sí àpò ara wọn wọ́n kó owó yín kúrò wọ́n tún lọ kó fún amúnisìn tó fi wọ́n síbẹ̀. bàbá tún yáwó lọ́wọ́ amúnisìn wọ́n á tún mú gbogbo owó wọn pín mára wọn lọ́wọ́ wọn ó tún kó fún amúnisìn padà. ẹ jẹ́ kó yé wa. ẹ jẹ́ kó yé wa o. àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí bó bá dénú ẹ̀ kó dodidi. àbọ̀rọ̀ là ń sọ fẹ̀yìn ènìyàn wa nísìn. ẹ jẹ́ kọ́rọ̀ wa kó dodidi nínú yín. ẹ tètè lọ fi orúkọ sílẹ̀. bó ṣe dókítà ní ẹ́ bó ṣe nọ́ọ̀sì ní ẹ́ bó ṣe mẹkáníìkì ní ọ́ bó ṣe lọ́ọ̀yà ní ọ́ ọlọ́run tí ẹni jẹ́ arógun ẹjọ́ ṣùgbọ́n àwọn míì wọn ò lè ṣe wọ́n máa hùwà kà. ṣùgbọ́n màmá sọ fún wa wípé àparò kan ò ní gàjà àparò kan lọ. ìtàn dẹ̀ fi sọ fún yín àparò kan ò ní gàjù kan lọ. ó yé màmá ìyẹn ni wípé kò ní sí wípé bọ́ọ̀ bá sí mi
bí o bá rí mi o lè jẹun kò ṣẹlẹ̀. Kì í ṣe pé gbogbo owó àdúgbò tó yẹ kí n máa fi tádùúgbò ṣe inú àpò mi ló wà. Kò ṣẹlẹ̀. Owó tó bá ní ká fi tún àdúgbò rẹ ṣe ni a gbọ́dọ̀ fi tún àdúgbò rẹ ṣe. Ẹ̀yin gan ó rí i pé ilé yín ó máa dáa ju ilé ibi tá a wà yìí lọ. Ẹ̀yin náà ọmọ Democratic Republic of the Yorùbá, ẹ̀yin IYP, ẹ̀yin náà rí ilé tẹ̀ ń kọ́ sí ìlú yín kiri. Àwọn ilé mìíràn wọ́n ń bẹ nílùú wa tó jẹ́ wípé mi ò rírú ẹ̀ rí ní ìlú òyìnbó tí mo wà yìí. Ilé wo náà ni wọ́n ń kọ́? Ilé kìkì pákó. N bá fọwọ́ gbá ògiri mi ní ìsìn kẹ́yìn náà gbọ́. Ṣé mo lè fọwọ́ gbọ́ ògiri lásán bẹ́ẹ̀ yẹn? Pákó ni gbogbo ẹ̀. Ìta nìkan náà ni wọ́n á ṣe àyàrá sí fún yín. Inú rẹ̀ báyìí kò bọ́ sí kìkì pákó ni. Ẹ wo ilé bá a ṣe ń kọ́ ilé ní ilẹ̀ wa, ní ìlú wa, ẹ rí wípé bẹ́ẹ̀ bá kiri àgbáyé kiri, #1 nílẹ̀ ní ilé tó wà ní ìlú wa. Gbogbo ẹ̀ ni màmá sọ fún yín pé kò ní sí ẹnìkan ní gbénú ilé àlàpà, kò ṣẹlẹ̀ mọ́. Èrè tí A bá jẹ náà ni B jẹ. Even láti orí A to Z, èrè tí o bá jẹ náà ni gbogbo yín ó máa jẹ. Kì í ṣe pé bóyá èrè tí ẹnìkan jẹ ẹlòmíì ò lè jẹrú ẹ̀. Ńlá ṣe sọ fún yín pé kò ní sí olòṣì ní ilẹ̀ wa. Ẹ lọ forúkọ sílẹ̀. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Ẹ jọ̀wọ́, ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni mo tún rántí. Ẹ̀yin ènìyàn mi, àwọn mẹ́díà wa tí wọ́n ń kọ nǹkan ní orí TikTok, Facebook káàkiri, wọ́n ní ká kí yín o, wọ́n ní ká nà yín lọ́gọ ẹnu. Ẹ ṣe púpọ̀. Ẹ ṣe iṣẹ́ gidi, ẹ ṣe iṣẹ́ takuntakun. Débi wípé olóbùkún wọn ní kí wọ́n máa lọ gbé kànnì yín kalẹ̀, kò lè ṣẹlẹ̀. Ẹni ọba dán wò tó bá lòun ó gbé ìkànnì ọmọ Democratic Republic of the Yorùbá kalẹ̀, tó jẹ́ wípé ìwọ gan tó o pèrè ní ọmọ Democratic Republic of the Yorùbá, tó o bá fẹ́ máa fọ̀bẹ ẹ̀yìn jẹ ìlú rẹ, tó o fẹ́ fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìran rẹ, ò ní dàgbà kọjá bí ọ wà lọ. Ò ní rí bá ti ṣe kọjá bí ọ wà lọ. Ò ní ga ju bí ọba wà lọ. Ṣàngó ló máa sán àrá sí ọ. Ògún ọ̀fẹ̀jẹ̀ ẹwẹ̀. Ìwọ tó ń sọ ìsọkúsọ, Ògún lákàáyé òsì mọ́lẹ̀ yóò fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀. Ṣàpàná bọ̀, yóò bolé ẹ, yóò bòdílé ẹ. Rádaràda ní gbẹ̀yìn eré inú òṣùpá, rádaràda rédèrèdè ní ọgbẹ̀yìn ẹ. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Ẹ jẹ́ kí a rárá gbé sápá kan ká wá sọ̀rọ̀ ti UN báyìí. Ẹ̀yin UN, ẹ̀yin náà lẹ sọ fún wa pé inú ọdún yìí ni, kò kì í ṣe ọdún mìíràn. Inú ọdún yìí lẹ sọ fún wa o, kò ní í ṣe ìgbà mìíràn o. Ẹ̀yin náà lẹ sọ fún wa wípé nínú ọdún yìí ni ẹ̀yin ọmọ onílẹ̀, ilẹ̀ yín ẹ máa gba nǹkan yín, gbogbo nǹkan ọrọ̀ ajé yín fúnra yín lẹ máa lò ó. Àwọn àjòjì kankan ò ní lò ó. Ẹ̀yin náà lẹ sọ, ẹ ní ilẹ̀ wa non-negotiable. Ẹni kò ní wà negotiable fún ẹnikẹ́ni. Nǹkan wa, nǹkan ní wa, nǹkan tó ń bẹ lórílẹ̀‐èdè wa, àwa la máa lò ó. Ẹnikẹ́ni ò ní wá máa gbá wa lójú láti kó lọ mọ́.
ẹ̀yin lẹ sọ o. Nàìjíríà ò sì kì í ṣorílẹ̀-èdè, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ bá ní lé wọn kúrò, ẹ bá ní lé wọn kúrò ní àjọ àgbáyé. Wọn ò kì í ṣe ìlú, wọn ò sì kì í ṣe orílẹ̀-èdè, nítorí pé àkójọpọ̀ àwọn amúnisìn ni. Báwo lèèyàn ṣe lè kó orílẹ̀-èdè mọ́ra wọn kọ́ ẹ wá pé ìlú kí ni àṣà rẹ̀, kí ni èdè rẹ̀, níbo ló ti wá? Kò sí gbogbo nǹkan wọ̀nyí. Ẹ jọ̀wọ́ a bẹ̀ yín ni, ẹ bá wa sọ fún wọn pé wọn ò kì í ṣorílẹ̀-èdè, kẹ́ ẹ sì gbọ̀n wọ́n yọ kúrò láàrin orílẹ̀-èdè tẹ́ fi wọ́n há. Torí pé ẹ̀yin gan mọ̀ wípé wọn ò kì í ṣorílẹ̀-èdè, gbogbo àgbáyé mọ̀ pé wọn ò kì í ṣorílẹ̀-èdè. Kí ni wọ́n wá ń dúró ṣe ní àárín wa? Kí ni wọ́n ń dúró ṣe láàrin wa? Ẹ bá ní mú wọn kúrò. A ò fẹ́ wọn rí. Èyí tí wọ́n ṣe ó tó gẹ́lẹ́, ẹ lé wọn kúrò. Ẹ jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀ wípé ẹ ti yọ wọ́n bí ẹni yọ jìgá. Judas Iscariot ni á jẹ́ láàrin àjọ àgbáyé. Ẹ bá ní tì wọ́n síta. Ẹ ṣeun. Ẹ̀yin náà lẹ sọ ọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ ká wá bóde, ká sì gbé bọ́ta, kẹ́yìn náà kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ yẹ̀ wò fún wa. Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè o. Ibùjókòó ìṣòwò ni. Ibùjókòó ìṣòwò tí oníkálukú wá ń sá mú tiẹ̀, tí gbogbo àgbáyé wá ń mú tiẹ̀, tí wọ́n mú tiẹ̀, tí wọ́n mú tí wọ́n lọ, tí wọ́n sì ń fìyà jẹ ọmọ onílẹ̀. Àwa tá a jẹ́ ọmọ onílẹ̀ ni wọ́n ń fi ìyà jẹ. A bẹ̀ yín, a rọ̀ yín, ẹ wá mú wọn kúrò. Ẹ mú wọn kúrò láàrin àjọ àgbáyé, torí pé wọn ò kì í ṣe àjọ àgbáyé. Ẹ jọ̀wọ́, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ mú wọn kúrò. A ò mọ̀ wọ́n rí. Àwa gangan la ní ilẹ̀ wa. Democratic Republic of the Yoruba, IYP. How we govern, how we invest, and how we treat on our own lands, on our own resources. In Rapa Nui, we have our own administration of our heritage, and now we want to are non-negotiable. Now and forever, we stand with you all in making those rights a reality for indigenous peoples everywhere. Jowo, a ṣáàfẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò kì í ṣe Nàìjíríà, ò kì í ṣèlú, kò sì lè jẹ́lù láéláé. Ètò àwọn amúnisìn ni láti sọ di ìlú kí wọ́n lè máa kó gbogbo nǹkan ọrọ̀ ajé wa lọ. Òun ni wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ẹ ṣeun. Tí n bá tún rí, màá gbé wá
pé kí ẹ fi gbọ́. Alright, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n mú kúrò. Ẹ jẹ́ kí a wá gbọ́. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Alright. Ẹ ní sùúrù fún mi o. Okay. Ẹ jọ̀ọ́. Ó dàbí ẹni pé ọ̀nà ibi tó wà ó jìn díẹ̀. Ẹ bá mi ní sùúrù ẹ jọ̀ọ́ o, kí n fi gbé wá. Mo fẹ́ gbé nǹkan mi wá. Ọ̀rọ̀ màmá òun ni mo fẹ́ gbé wá fún wa. Ẹ ní sùúrù fún mi o. Ẹ ní sùúrù, ọ̀rọ̀ màmá ni mo fẹ́ gbé wá o, torí a ti ń bára wa sọ̀rọ̀ ní àti òwúrọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wò bóyá ti United Nations leléyìí. Ẹ jọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìbílẹ̀ ni wọ́n ti fipá lé kúrò lórí ilẹ̀ àjogúnbá wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí kò ní ẹ̀tọ́ ń ṣe ìwakùsà, oko dídá àti oríṣiríṣi ohun ọrọ̀ ajé láì ní àṣẹ, tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí ní orí ilẹ̀ ọmọ ìbílẹ̀. Ìwọ̀nyí jẹ́ ìpalára fún àwọn ọmọ ìbílẹ̀, ó sì jẹ́ títẹ ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ lójú. Kí ló ṣẹlẹ̀ kẹ̀? Mo ń bọ̀, ẹ jọ̀wọ́ o, mi ò mọ nǹkan tó ṣe o. Ẹ jọ̀wọ́, mo ń bọ̀ o. Ó ti dúró ní ibi tí mo ti ń ṣe ni o. Ẹ jọ̀wọ́. Mo ń bọ̀ o. Ó ti dúró. Ẹ má bínú, ẹ jọ̀wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìbílẹ̀ ni wọ́n ti fipá lé kúrò lórí ilẹ̀ àjogúnbá wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí kò ní ẹ̀tọ́ ń ṣe ìwakùsà, oko dídá àti oríṣiríṣi ohun ọrọ̀ ajé láì ní àṣẹ, tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí ní orí ilẹ̀ ọmọ ìbílẹ̀. Ó ti parí ni o. Ẹ jẹ́ kí n wá òmíràn. Ẹ jẹ́ kí n wá òmíràn. Ẹ má bínú o. Ọ̀nà ló jìn, ọ̀nà àìjìn pa ọ̀nà àìjìn. Mo ń bọ̀ o. Ẹ jẹ́ kí n wo eléyìí wò. Ìkéde ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ káàkiri ní àgbáyé yìí jẹ́ ìkéde tí ọ̀pọ̀lọpọ̀ ilé ẹjọ́ ti lò, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin náà ti lò. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè ibùgbé ọmọ ènìyàn ti lo ìkéde náà láti ṣe ìdáàbòbò àwọn ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ àti láti gbé ìgbésẹ̀ fún ìṣàkóso. Nípa eléyìí, ìtẹ̀síwájú ti wà nínú pé kí á gbà fún ara wa pé ìran yàtọ̀ sí ìran. Ní ọ̀pọ̀ ọdún báyìí, àwọn ìlú ti wà tí wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ tuntun tí ó ṣe pàtàkì látàrí pé àwọn ọmọ ìbílẹ̀ ní ẹ̀tọ́ tiwọn. Èyí tí ó wà nínú ìkéde àwọn ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ tí àjọ àgbáyé ṣe ìkéde rẹ̀ ọ̀hún.
Lára àwọn ìgbésẹ̀ wọ̀nyí ni ìpè láti ṣe ìdánimọ̀ fún àwọn ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ àti fún ilẹ̀ wọn, agbègbè àjogúnbá wọn, àti pé kí ẹnikẹ́ni má ṣe bà agbègbè ọmọ ìbílẹ̀ jẹ́, kí wọ́n má ṣe dàrú ní ti ohun ẹlẹ́mìí ni àti ohun tí kìí ṣe ti ẹlẹ́mìí tí ó jẹ́ ti agbègbè àwọn ọmọ ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni kìí ṣe kí a ṣe ìdánimọ̀ fún ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ nìkan, ṣùgbọ́n kí a bu ọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀, kí a ṣe ìgbélárugẹ àwọn ẹ̀tọ́ náà, kí a sì ṣe ìdáàbòbò fún àwọn ẹ̀tọ́ náà bákan náà. Ẹ ṣeun. Kéékèèké bá a sì lè máa rí nìyẹn. Ẹ ní sùúrù fún mi kí n wá gbé ọ̀rọ̀ màmá bòde. Ẹ ṣeun. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù fún mi o, torí ọ̀rọ̀ màmá ni mo fẹ́ gbé jáde. Ẹ má bínú o, ẹ ní sùúrù o. Ẹ má bínú o, kò tí ì débẹ̀ ni o. Wá ti débẹ̀, máa gbé síta. Ẹ má bínú o, ó ń bọ̀ o. Nítorí nǹkan tó ń bẹ nínú ibi tá a gbé sí ó pọ̀ gan-an ni. A ń láti máa wá kiri kí a tó lè rí i ni. Ẹ jọ̀wọ́ ẹ má bínú. Torí ọ̀nà kan tí mo play ti àkọ́kọ́, ẹ rí i pé kò ṣiṣẹ́. So mo ń láti wọ inú bí nǹkan tí bàbá Adẹ̀sí kọ́ wa, òun ni inú ẹ̀ ni mo wá lọ báyìí, pé ká fi wá àwọn nǹkan tí a bá fẹ́ ṣe ń bẹ̀. Ìyẹn ni mo fi ń wá ọ̀rọ̀ màmá kiri ná, torí ó ní ibi tí a store rẹ̀ sí, òun ni mo ṣe ń wá kiri. Ok, tí mi ò bá wá rí, ẹ jẹ́ kí n gbé sí ibi, but a fẹ́ máa rí gbogbo nǹkan tí màmá bá ń sọ, a fẹ́ kẹ́ ẹ máa rí wọn, òun la ṣe bẹ́ẹ̀. Ẹ ní sùúrù. Màá máa fi ọwọ́ kan wá kiri ná títí màá fi gbé sí i. Jọ̀wọ́ ẹ má bínú o. Ọ̀rọ̀ màmá ni mo fẹ́ gbé sí i. Toute invasion, empêchement et acte de terreur. Ṣebí Ọlọ́run Olódùmarè fúnra rẹ̀ ló ń ṣẹ̀dá orílẹ̀-èdè. Ìṣẹ̀dá orílẹ̀-èdè. Mo ń bọ̀ o, ò tí ì débẹ̀ o. Yoruba people Mo ń
Wow. Anyway, ẹ má bínú, ẹ jẹ́ n sì máa wá lọ torí ó dàbẹ̀ pé kò tún wà nítòsí níbi tí mo gbé sí. Ẹ jọ̀wọ́ ẹ má bínú o, ẹ jọ̀wọ́. Torí ibi tá a store rẹ̀ sí ó pọ̀ jù. Ẹ má bínú o, mo ti ń fẹ́ débẹ̀ o. Ẹ má bínú o, ó kù díẹ̀. Àwọn ọ̀rọ̀ tó yẹ kí a máa gbọ́ mo fẹ́ gbé jáde, tó bá dẹ̀ ti débẹ̀ màá gbé jáde. Mo ń bọ̀. Ọmọ Yorùbá o, ọmọ aládé o, ìgbà ọ̀tún ti dé, ìgbà ìrọ̀rùn ti dé, ìgbà ìdẹ̀ra ti dé báwa báyìí lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, nítorí pé Ọlọ́run ọba ti bá wa lo ìyá wa Mọ́dúpẹ́ọlá Onítìrí láti gbà wá kúrò nínú oko ẹrú tí a sì ti di orílẹ̀‐èdè aṣàkóso ara ẹni báyìí tí ń ṣe orílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá. Báyìí ká máa jó, ká máa yọ̀, ká sì máa dunnú. Òun náà ló kù wá kù lórílẹ̀‐èdè DRY báyìí. Ṣùgbọ́n àsìkò wá rèé fún gbogbo wa o láti jí gìrì, láti tají lójú oorun wa báyìí. Nítorí pé gbogbo ohun tí a nílò lórílẹ̀‐èdè wa ni ìyá wa Mọ́dúpẹ́ọlá Onítìrí ti ṣe ìgbésẹ̀, ni wọ́n sì ti rin ìrìn àjò rẹ̀ tí ó fi wá sọ wá di orílẹ̀‐èdè báyìí. Tó wá jẹ́ pé ohun kan tó kù wá kù òun náà ni wípé kí gbogbo ó jí gìrì báyìí, kí a dìde sí iṣẹ́ ẹ̀rọ wa báyìí, kí a ṣera wa gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, tí ó sì jẹ́ pé kò sí ohunkóhun tí ó lè gé òṣùṣù wa báyìí tàbí tó lè yinrin wa dànù. Nítorí náà àsìkò rèé o fún gbogbo ọmọ aládé, gbogbo àwa tí a mọra wa gẹ́gẹ́ bí indigenous Yoruba people báyìí láti jí gìrì síbi iṣẹ́ ìran wa báyìí. Nítorí pé a mọ̀ wípé kò sí gbogbo ọ̀nà tí àwọn ènìyàn tí àwọn ọ̀bàyéjẹ́ bí àwọn ọ̀dàlẹ̀ yìí lè máa gbé. Níwọ̀n ìgbà tí a bá ti ṣera wa bí òṣùṣù ọwọ̀, kò sí bó ṣe fẹ́ yí ní ààyè tàbí kí wọ́n ráyè láàárín wa báyìí. Nítorí pé gbogbo ọ̀nà ló ń wá o. Yorùbá sì bọ̀ wọ́n pòwe wípé tí kú ilé ò bá pani, tòde ò lè pani. Níwọ̀n ìgbà tí àwọn bá ti wá ṣera wa gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, bó ni ikú inú ilé kan ṣe lóun fẹ́ dìde nígbà tí àwa nú ilé gan. Gbogbo ikú tó wá tó lóun fẹ́ gbórí jáde nínú ilé láti ń ṣe kíni, láti ń gébà, láti ń tẹ̀ lórí mọ́lẹ̀ wípé kò sáyè fún ọ láàárín òṣùṣù ọwọ̀ tiwa níbí yìí. Nítorí náà ẹ jẹ́ a gbéra dìde báyìí kí a jí síbi iṣẹ́ ẹ̀rọ wa. Àkókò mọ̀ wípé àwọn ọ̀bàyéjẹ́ yìí àti àwọn ọ̀dàlẹ̀ wọ̀nyí àti àwọn ọmọ àlè wọ̀nyí, òun ni àwọn amúnisìn ń lò láti máa fi tako jíjáde wa kúrò nínú ibi tí a ti jáde tí wọ́n ń pè ní Nàìjíríà yìí kí a tó di orílẹ̀-èdè tí a fi di orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá báyìí. Tó sì jẹ́ pé a mọ̀ wípé inú wọn ò dùn sí eléyìí. Gbogbo ọ̀nà àti gbogbo àyè tí wọ́n sì mọ̀ lọ ti ń gbà báyìí láti máa tako orílẹ̀-èdè DRY báyìí. Tó sì jẹ́ pé ohun tí wọ́n wá náà ni wípé kí àwọn tó mú wa padà sí oko ẹrú, nítorí pé wọ́n mọ̀ pé gbogbo ohun tí àwọn nílò tàbí tí àwọn ń jẹ nínú àkójọpọ̀ tó jẹ́ Nàìjíríà yìí, àpò ọ̀dọ̀ tiwa níbí náà ti ń rí gbogbo nǹkan náà. Tó sì wá jẹ́ pé òun ni wọ́n fi ń gbé gbogbo ọ̀nà dìde
tó tún fi ń lo àwọn ọmọ àlè àti àwọn ọ̀dàlẹ̀ àti àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí láti tako iṣẹ́ ìran ọmọ aládé tí ń ṣe iṣẹ́ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá báyìí. Òun ni mo fi wá fi ìpè yìí tí a fi ń fi ìpè yìí léde wípé báyìí o gbogbo ọmọ aládé gbogbo indigenous Yorùbá people ẹ jẹ́ kí a dìde síbi iṣẹ́ ìran wa báyìí, ẹ jẹ́ kí a jí gìrì báyìí, kí a sì rí i dájú wípé à ń ṣiṣẹ́ ìran wa, à ń rí i dájú pé à ń ṣe àbójútó gbogbo ohun tí ó jẹ́ ti ìran wa báyìí, nítorí pé gbogbo ọ̀nà táwọn àwọn ẹni bíi wọ̀nyí lè máa lò níwọ̀n ìgbà tí a bá ti jẹ́ kó yé wọn wípé ojú wa ti rà báyìí, ẹ ò lè tàn wá jẹ mọ́, ẹ ò lè darí wa lọ síbi tí ò yẹ mọ́. Nígbà náà lọ́hùn-ún ló máa mọ̀ wípé ó ti tán, ó ti bọ́, ó tiẹ̀ ti tán fún wọn, ó ti bọ́ fún wọn. Ṣùgbọ́n báyìí ẹ jẹ́ kí àwa náà tún wá jí dìde báyìí kí a rí wípé a ṣiṣẹ́ ìran wa o, àtèmi àti yín, ẹ jẹ́ kí a rí wípé a dìde síbi iṣẹ́ ìran bí a sì ti ń ṣe léyìí. Ọlọ́run yóò máa ràn gbogbo wa ní ọwọ́ ní àṣẹ Olódùmarè. Ọmọ aládé ẹ jẹ́ ají o, ọmọ aládé ẹ jẹ́ alájú wa báyìí, ẹ má jẹ́ kí a tún jẹ́ kí tàlùbọ̀ ó kò wọ́ mọ́ o. Iṣẹ́ ibi tí àwọn ẹni bí wọ̀nyí tí wọ́n ṣe ó ti dópin báyìí, ẹ má jẹ́ kí tàlùbọ̀ ó tún kó wọnú ojú wa mọ́ o. Òun náà ni a fi ń pè ìpè yìí tí a fi ìpè yìí léde wípé ẹ jẹ́ ají lójú oorun wa gbogbo ọmọ aládé, ẹ jẹ́ a dìde báyìí o gbogbo ọmọ ìran IYP o. ẹ ṣeun, ẹ ní sùúrù o, ó kù ní bárò torí àtúnlọ sójú míì. Ẹ ní sùúrù o. Ní sùúrù o. Anyway, màá máa ṣe àwọn kan kọ̀ọ̀kan tí n bá lè ṣe ní inú kínní títí a fi rí ìta bá fẹ́. And what has been said, let's now see where illegality came in. Remember, I said that the person who suddenly arrives at a land not his own ancestral land, and with the intention to steal and to turn the owners into slaves, you have committed crime against humanity. Everybody knows this very fact. The colonizers themselves know that colonization, invading another people's land and taking control of the land and of the people for their own benefits, they know it is a crime. But they hide that crime under the term colonization. They took what belongs to us, IYP. They did the same thing in other places throughout Africa, but I'm speaking specifically of IYP, indigenous Yoruba people, specifically singling out IYP, which is my own race. That's why I speak the way I do. So let's start this way. Let's look at the intention, which is the basis of every action. The intention with which the colonizer came is the intention to steal, the intention to expand into another people's territory, the intention to turn the indigenous people into slaves on their own land. Intention are crimes against human species. That is very, you can see that the foundation of what the colonizer came to our land to do is an illegal foundation, an illegal intention. I hope you're getting to understand it. You can see illegality, the intention with which they came, to take what belongs to another people, to dispossess the rightful owner, and to make the rightful owners slaves, and take all that belonged to those rightful owners to be for them, the invader, the colonizer,
and be using those things for themselves. I hope you understand what I am saying. Be patient and attentive to understand it. Intention goes before an action. It is the foundation for the action. The intention with which they came to our land is not actually to be friends with us. No, they only cajoled us with that deception so we could easily fall prey. This is because they had been envious and desirous of stealing what is ours from the very beginning when they saw what good is in us and in our land. They had never seen a people so blessed. Some of themselves, colonizers, were in fact living on trees and in caves and in tents in their own land. They wondered at the great buildings we, the Yoruba, were building. They wondered at how we employed our resources, like gold. Some in Africa even had gold on the point of their spear. Boxes were made of gold. Mansa Musa of Mali was especially reported to have stunned the foreigners with his use of gold. And that gold has not ceased till now, despite the colonizers taking it continuously away since that time. It keeps getting more. The Yoruba did a lot with gold. The Ashanti also did wonders with gold. All those resources became the envy of the colonizers, and therefore they came to our land with military weaponry to forcefully take what belongs to Yoruba. But for the military weaponry that they used, they never would have been able to take what is ours. Also, the Yoruba were fighting one with another. That's the disunity we talk about. Divide and rule, divide and conquer. If not also because of that, the invaders would never have succeeded in taking what is ours, because God has given the Yoruba so much knowledge to be able to defend themselves, and no outsider would be able to defeat us. But the activities of these so-called Obas, the saboteurs, the betrayers, had compromised our position. So you can see the place of intention in this matter. Take note of it. The intention the colonizers came with is an intention to commit an illegality. It is an intention to commit crime against humanity. And that was what they carried out. They committed an illegality. They committed crime against humanity. Their evil intention started when one of them reported about the things he saw in Africa, the riches, and in his insanity, he told his fellow colonialists immediately that they had to go and replace the good things on ground in Africa. That's why they said they must go and break Africa's backbone, among which is Africa's spirituality and heritage. And this is the very spirituality that the so-called Obas compromised, selling it to the colonizers. So it was a planned thing. Macaulay told his fellow colonialists that they first had to break Africa's backbone. If not, then they wouldn't be able to conquer Africa. So that was the hidden reason why they made themselves to appear as friends to the Obas, taking from them all the knowledge and spiritual secrets of Yoruba. Thereafter, the colonizers used the so-called Western-educated elite to finish off and complete the colonizers' domination and control of our land and people. The so-called elites are the ones who show off with not believing in the traditional African system. They speak evil of the very knowledge and things that God has endued the Yoruba with. Knowledge is different from religion. Let that fact be well established in your mind. Think of all those who today has been given technological knowledge by the Creator. Should they be stopped from using that knowledge on the assumption that they are worshipping their knowledge, procedure, or inventions? Knowledge is one thing, religion is another. But the colonizers used the so-called elite to complete their agenda of breaking Africa's backbone, taking us away from our original traditional systems, and thereby making us weak and gaining control and domination over us. The Obas are the ones who handed over the secrets of our spirituality to the colonizers. Make sure you go back to these facts, don't mind that I am repeating them. It's because I want us to thoroughly understand it.
So the first thing they said they would do is to break the backbone of Africa. Take note of that. They would take away African spirituality and heritage. And that as soon as they had achieved that, they would go and dominate and conquer Africa. Can you see the strategy? You can see that it was an evil intention that they came with, not a good one. They came with a destruction intention, an intention to steal, kill, and destroy. And that intention happens to be crime. So the foundation of what they came to do in our land is crime. Therefore, what they are sitting on is illegality. They are sitting on illegality because the intention and basis of it, and for which it was named, is to steal. Whatever name they choose to call it does not change this fact. They can give it a fanciful name, such as colonization, but those who do not understand these facts say that Royal Niger Company sold our land to the British. No, you don't know the secret behind it all. That's the false narrative, the Royal Niger Company story. That's the falsehood they want you to see on the surface. The arrangement that is planned for you to see on the surface, the illusion they want you to see on the surface. Underneath that surface is the real story, which is not for today. Should they try to be adamant, we would bring out the facts concerning that, but it's not for now. Before a company can come to do business in a territory, there would be an advance party. This advance party, in this case, came with military weaponry seizing lands and resources from indigenous owners. So you can obviously identify that foundation as being illegal. That foundation is guilty of enormous crime. They would then make it worse by claiming to be involved in colonization. No, that's only a fanciful name to hide the truth. You colonizers came to steal. It's called theft, not colonization. You can therefore see that the foundation is wrong because it is with the intention to steal. The foundation is fraudulent. It's based on a lie that hides the true intention of stealing. So whatever is built upon that foundation is false. They actually came to steal what belongs to us for their own benefit. Therefore, whatever friendship they try to forge with you is false. All they are after is what they can take away and steal. Now we understand it, right? Later, another one of them colonialists came, claiming to be a journalist, but actually one of them colonialists in the same team for the same purpose, to steal. She gave the name Nigeria. Check the date when she did that, and compare with the millions of years that we, the Yoruba, had been in existence on our ancestral land, which she now included in what she named as Nigeria. See how far back we had been existing before she came with the name Nigeria. So, you that now refer to yourself as Nigerian, have you thrown off your history, your ancestral existence for millions of years before somebody called a place Nigeria? Are you saying that the arrangement which that woman named as Nigeria and on which her husband put the icing, is that the arrangement you consider as your ancestral identity? In what way is that your own ancestral identity? That place named Nigeria was not arranged for the benefit of anybody or any ethnicity. Not at all. It was arranged for the purpose of the stealing they came to do and to take over another people's land and resources. So you that now call yourself a Nigerian, when did you now become a Nigerian? When Nigeria was named, that means you don't have any history, you don't have anything, you have no existence as a human being. Please, never again. Don't call yourself a Nigerian. Call yourself who you are by ethnicity. You can thus see the illegality that the colonizers did. And this is known by the whole world. They themselves have testified to the fact that it is an illegality. The evidence is in the international community. So those of you who are acting mad, you will be shocked at what you will see, what will happen to you. I will explain to you, IYP, what the evidence is,
that colonizers themselves have testified to the fact that colonization is a crime. It is now clear to us what the foundation of colonization is, knowing that intention comes before an action. The foundation of colonization is to steal, and the colonizers, as at this time and season, are not denying that fact. Only that when they want to act crazy, they plead the fact that those who are leaders on our own side also compromised and made our land vulnerable to be colonized. They don't want to carry the blame alone as colonizers. That foundation that the colonizers laid, that demonic basis of their invasion of our land, which is to steal, is what all of them are still using up till now. They are still stealing. Therefore, all the time that some of us were fighting for the military to vacate office in Nigeria and for the civilians to come in, thinking that such would stop the problem of stealing and impoverishing the people, we didn't know that such wouldn't solve the problem. We didn't know it was a deeper problem. We didn't know that the foundation of stealing was still there, and it didn't matter whether it was a military or civilian government. So now we have accepted the fact we are Yoruba, we are indigenous people, we are a sovereign people, and we dwell upon our own ancestral land. We have also now come to know that the invading colonizers came to steal, they also came to kill and destroy, so that the land may become theirs. And they too know that what they came to do in our land is crime against humanity. This is clear because by themselves they brought out the evidence that what they did in our land is crime against humanity. Let's look at it. You understand that what the colonizer did in coming to take over control of our land is an expansionist agenda, but it is actually stealing, so it is on a basis of illegality. The way you would know that it is an illegality is that they themselves, colonizers, do not want such expansionist agenda to be carried out against them in their own land. It was expansionist agendas and the resistance against such agenda that gave birth to the Second World War. Hitler wanted to expand the territory of Germany. He wanted to take over the whole of Europe, at least to begin with. They all rose up in Europe against him, and they fought a real war. We all know the history of World War II. They fought against Hitler, which, as you can see, means that those who colonized us themselves and expanded their influence into our own sovereign ancestral land are people who didn't want Hitler to expand into their own territories. That was the reason for that war, resistance to the expansionist agenda of Germany. But these people who didn't want Germany to expand into their own territory had earlier on expanded into Africa. The First World War, on the other hand, was more on the basis of resisting the impoverishment of the people, resisting the tyranny of the kings. So they decided each ethnicity should stay on their own as a sovereign entity, because they were all different ethnic stocks. It was also a case of various empires putting different ethnic nations together under their own control. And this was part of the reason for the Second World War. It was thereafter that the instrument of self-determination was refined. In our own case, as Yoruba, we are even more loaded with grace by Almighty God, much beyond the right to self-determination, such that we do not even need to inform anybody to stand on our own as a sovereign entity. However, what I am actually driving at this time is the fact that all of Europe stood in warfare against one of themselves, Germany, which wanted to expand to gain control over other European nations' territories. Japan, too, also expanded into China. Meanwhile, these Europeans came to Africa also as an expansionist agenda to colonize. But when Germany wanted to colonize the colonizers, they resisted. So you can see that the colonizers in Africa know that what they are involved in, colonization, is wrong. It's bad.
That's why they fought to resist being colonized during the First and Second World Wars. Millions of their own people were killed in the combined course of the two world wars. Similarly, they joined forces together to fight against Iraq, tagged Desert Storm, because according to them, Saddam Hussein of Iraq was encroaching into Kuwait. He was expanding into Kuwait. So these colonizers would not allow another nation or entity to expand into their own territory. But they themselves did the same thing, expansion and colonization, into the territories of people in Africa, and into Yoruba land in particular with regards to us. This alone is proof from the colonizers themselves that what they have done in our land, colonization, is illegal, and that it is wrong, it is bad. By resisting being colonized, they have therefore by themselves given the evidence, the proof, that the colonization of our own Yoruba land by them is equally illegal, wrong, and bad. You waged war against another entity that wanted to expand into another's territory, saying that what he did is wrong. Therefore, you have automatically marked your own script, your own expansionist activity of colonization as wrong. What you came against and fought against in Europe is the same evil you perpetrated in Africa. So it's clear that the colonizers have judged their own case and declared themselves guilty. That expansionist program, which Europe fought against among their own selves, is what they are guilty of in coming to impose themselves upon us and naming their area of wrongful imposition as Nigeria, which is not a nation. They packaged it. Message of Her Excellency, Modupi Onitiri Abiola, MOA, to indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, on Sunday, 13th July, 2025. I want us to pay good attention to what I want to say at this point. I want to explain certain things to our understanding. Some of what I am going to say now are things we've heard earlier, while some others are being brought to our hearing just now. I want us to walk through it together as I speak. Let's begin this way. We all understand, as indigenous Yoruba people, IYP, such that there's no confusion about it whatsoever, that we are Yoruba. We are IYP. We are indigenous people. We are sovereign people. We are a nation. We are a country, and we are a sovereign nation. We are a sovereign people with our own language, culture, ways of life, the way we worship Almighty God, the way we praise Him and do His will. Also, we have our God-given resources and all that He has given to us. And this has been so from the beginning of time. We have lived this very life and lifestyle of ours from the beginning. Now let us visualize what this way of our life must have been, such that when a certain foreigner came to our land, he was surprised at the kind of life we were living and testified that there was no thief nor beggar in our land. He testified to seeing great riches, high moral values, high self-esteem, positively speaking, a people that do not want anything less than dignity. He testified to us, Yoruba, being a people of integrity. He said we were highly advanced in education and with high spirituality. He described us, Yoruba, as people of high caliber. He testified to our being very advanced. And we lived in cities and towns where the level of urbanization at that time matched that of Europe and America. As a matter of fact, the old Oyo Empire was said to be favorably comparable with the British Empire, and also that we, the Yoruba, lived a very good life, having a high standard of living. It is also on record that, at that time, we indigenous Yoruba people had amongst us what they, colonizers, now refer to as democracy. What is democracy? Democracy simply means the will of the people, but it can be operated and manifested in any form. For us, the Yoruba people at that time, the Oba king was the government,
and the government of the Oba was in the context of the will of the people, that is, democracy. I always tell us to understand that there is difference between government and culture. Our culture as Yoruba is one thing, while our government in Yoruba land at that time and always is another thing. Back then, our government in Yoruba land were the Obas. They were the government of the day. But our culture as Yoruba is another thing. A way of showing the difference between our government back then and our culture is seen in the fact that many of the Obas in Yoruba land do not respect or obey our culture, but rather they disrespect the culture. So government and culture are never the same in Yoruba land, more especially the present-day so-called Obas who can be found practically at every road junction. These are the Obayeje, spoilers of society, whom Almighty God has now helped me in wiping them off our land. Many of them confer great titles in Yoruba land, titles meant for indigenous Yoruba people. They give these to foreigners. They sell parcels of land in our ancestral territory to foreigners. These things are contrary to our culture. They even do worse by getting married to foreigners. Quite an abomination. It gets even much worse as they dress in clothing and dresses that are foreign to our culture. They actually also go so badly that they speak a foreign language to their own people, the indigenous Yoruba people. That way, they completely mess up our culture. Definitely, they are not worthy of being called Obas in Yoruba land or over indigenous Yoruba people. It is very clear through these examples that they have not been promoting our culture, and it is therefore clear evidence that culture is one thing, the Oba is another thing. Our culture is our ways of life, our lifestyle from the foundation of our existence as indigenous Yoruba people. For instance, our females kneel down to greet an elder while our males prostrate to do the same. That's our culture, and it has absolutely nothing to do with existence or non-existence of an Oba. We have our Oriki as individuals and families. This is part of our culture and has absolutely nothing to do with the existence or non-existence of the position of an Oba. We have various ways of greeting one another under numerous different circumstances. This is part of our Yoruba culture and is not dependent on whether the position of Oba exists or does not exist. The way we contract our marriages and conduct marriage procedures in Yoruba land, the way we name children when born, the way we conduct ceremonies of passage when our people go through death, all these are unique ways that characterize our culture as indigenous Yoruba people and are not in any way altered, affected, or dependent on the existence or non-existence of an Oba, nor on issue of Oba sheep. The two, Yoruba culture and Oba sheep, even when the Obas were the government in pre-colonial times, had absolutely nothing to do with each other. Oba, or the position of being an Oba, is therefore not culture. Rather, it was the system of government back then and not a part of Yoruba indigenous culture. Government can take any form. Back then, government in Yoruba land was in the form of Oba, monarchy, though with a democratic check and balance, whereas our culture as Yoruba, regardless of whatever form of government is practiced or not practiced, our culture, our way of life, as Yoruba remains what it is. Culture and Oba sheep are two different and separate things. Indigenous Yoruba people don't ever make the mistake of including the Oba or position of an Oba as being culture. No, it is not. Oba is government, a type of government, not the only type though. To understand this fact further, take note of this, that even though colonization removed the Oba from being the government in Yoruba land, did that removal of the Oba change or affect our culture as Yoruba in any way whatsoever? Number our ways of life, our culture,
still remains our ways of life forever, whether the government in our land is in the form of Oba or in any other form. Our culture still remains, regardless of the form of government we adopt. For instance, our Yoruba marriage procedures still remain the same. Our child naming procedures as Yoruba people still remain the same. Every aspect of our Yoruba culture remains exactly the same and has nothing whatsoever to do with whether the system of government is a monarchy, that is Oba, or any other system. The Oba is not the mandatory person who names children in Yoruba land. Just to give an insight into the fact that with or without Oba, our culture is intact. The Oba is not the one responsible for conducting our marriage procedures as Yoruba people, and so on and so forth. Our culture and our heritage is ours as Yoruba people, and are not manifested or conducted through the Oba. Our culture and heritage is self-existent among us and not operated by or through an Oba. No, it is not. The Oba is just a system of government and not a part of our culture, our day-to-day practices as Yoruba. And since the time that the colonizer had removed the Oba from being the government in Yoruba land, there has not been Oba in Yoruba land. In other words, now, in this day, not only is the Oba not a part of our cultural way of daily existence, it has never been, it is also not the system of government in our land, because it was removed by colonization. Today and forever in Yoruba land, there is no Oba. The non-existence of Oba as the government in Yoruba land, since the time that colonization removed them as government, has not in any way stopped our culture, our way of life, our way of functioning as Yoruba people, from being in operation. Our culture has continued in full swing despite the Oba no longer being the government in our Yoruba land. Don't let anybody deceive you concerning these facts. The Oba is not a part of our culture. The so-called Obas themselves habitually indulge in abuse of power. That definitely is not our culture. They commit all kinds of atrocities as a norm, and that definitely doesn't represent our culture. They forcibly take other people's wives. They forcibly take other people's land. They are an agonizing menace to the people. They are the ones that sold our glory into slavery during the transatlantic slave trade, selling our Yoruba people as slaves. That definitely doesn't represent our culture. So the Oba is not in any way connected with Yoruba culture. There's nothing culturally Yoruba about them. The foreigner, the evil colonizer Macaulay, reported that he saw good and glorious things in our land and our lives as Africans, and we know Yoruba is the very epitome of this. He saw that we had government and every good system in place. Now take note of those observations about our people, the Yoruba, and imagine the kind of good life that our forefathers lived at that time. They were highly advanced. But for the fact that colonization, amalgamation, and neo-colonization disrupted that good life of the Yoruba, imagine what level of development and prosperity and joy that we would have been now, as at today. But these so-called Obas, through their evil practices, as well as betraying us into the hands of colonizers, have made us to be in bondage over these centuries. As a matter of fact, the colonizers saw the Obas operating a class division in relation to other Yoruba people, and that very principle of class division was copied by the colonizers and used against the Obas also. The colonizers further used class division to achieve all the destruction they did in and to our Yoruba society. But now, God has shown us mercy. He has done a wonderful thing for us, a miracle. We have received mercy. Thus, we indigenous Yoruba people, we know it very clearly that we are IYP. We are Yoruba from the beginning of time. We know we dwell on our ancestral land.
though much of it has been cut off through the negative activities of colonization and neo-colonization. But now we have received mercy from God, and he has forgiven us. We understand all these things, that we are created by God as I have already described, created as Yoruba, a sovereign people, sovereign nation. We were not created by a human being. God created us. No human being is the source of our identity, nationhood, and sovereignty. God alone is the source. We didn't create our language, Yoruba. God did for us and put it in us. We didn't select our lifestyle as Yoruba by ourselves or for ourselves, our type of dressing, and so on. God did. He led and taught our forefathers in those ways, and which now is our culture. We clearly understand these facts, and there's no confusion whatsoever about them. That we are an ethnicity, a people of common descent, and we have our own government, despite the fact that they operated in the evil practices of abuse of power and in division of class. Nevertheless, it was still a government, and it was our own government, ever before any foreigner or colonizer stepped on our ancestral land. And at that time, even the Obas themselves knew they were in serious trouble if the people rose against them. In other words, there was check and balance. If the people decided they had had enough of the atrocities of an Oba, they would ask him to Sigba, and that was the end of him, literally. He would die because the people no longer want him. So, let it be clear, the Obas were the government. The invading colonizers knew this fact, that we had our own government before they, foreigners, arrived on our land. They also knew, because they met on ground, the fact that we had our own systems and structures that were very functional and enviable. Remember how they documented the fact that the level of urbanization in Yoruba land matched that of Europe and America. Imagine, therefore, the level of great society and God's goodness to us even far back at that time. And consider the millions of years for which we have been living and existing as the Yoruba race. I am taking us through all of this analysis so that we can then see how Nigeria is an illegality and which can never produce legality, so that we can appreciate what good that God has done for us as Yoruba. I want to explain all of this to us. I want us to properly know it and understand it very well. The goodness that God has done. We are clear on that. We are a race, a specific ethnicity, a unique identity. We are one entity. We are Yoruba, and we are a nation. We also dwell on our ancestral land, the land of our forefathers. That's very clear and with no confusion in any way, and thus we have it as a basic fact, from which we can clearly identify and classify every other thing that may have happened. Again, remember that this basic fact of our identity, nationhood and sovereignty, the fact that we are Yoruba, an ethnicity and a nation living on our own ancestral land, has been so for millions of years. I am pointing attention to this fact in order to make the truth very clear to certain people who consider themselves as Nigerian. If you are Yoruba and you hear what I am saying now, make sure you don't ever again refer to yourself as being Nigerian. Don't do it. If you do, you are making yourself come under a curse. I will explain. The time of ignorance of what evil you are doing to yourself by referring to yourself as Nigerian is past. I too, in times past, did not know that Nigeria was a falsehood, an illegality. I would pray and fast for Nigeria. May God have mercy and forgive. I didn't know I was committing a sin by praying for Nigeria. Later, God made me to understand. He said, "Stop it. Don't ever again come before me with prayer for Nigeria. Instead, pray for your ancestral ethnicity. Nigeria is man's evil arrangement." That was when my eyes got opened. Therefore,
Indigenous Yoruba people who hear what I am saying now, don't ever again refer to yourself as a Nigerian. Call yourself who you really are. If you are Yoruba, call yourself Yoruba. If you are Hausa, refer to yourself as Hausa. If you are Igbo, Nupe, Fulani, refer to yourself by the name of your ethnic nation. You bring troubles into your life if you refer to yourself as Nigerian. That's the way it is. You can see how everything in the so-called Nigeria is in confusion and in bad state. You think it's mere play? No, it was planned that way. Indigenous Yoruba people, that's the way it is. Now you realize that in all of this, our position, our identity as Yoruba has not changed. Even so, since the beginning of time. Let's therefore now visualize it and realize that God has indeed done a wonder for us. Later, these Obas, who always act beyond their mandate, were involved in the business of slave trade. They were selling their own people, their own ethnic stock as slaves. They were selling off their own ethnic glory. Such stupid and mad people calling themselves Obas. They do all these in exchange for glass mirrors and for umbrellas. Some sell their own people for a bottle of gin. You can also see from this what a wicked people the colonizers themselves are. They were trading by barter, exchanging a bottle of gin for a given number of real human beings. You can thus see what the so-called Obas in Yoruba land have done. And up till now, they have not repented. They are still doing acts of wickedness and evil that they have always done. Now look at the colonizers themselves. Remember, we have already established the fact that we are a nation and that God made us great and took us to a high level of development and has given us riches and all good things. But the Obas said they were trading with their so-called friends, the colonizers. Later, something else happened. The colonizers had very carefully studied the situation on ground in our Yoruba land. You can always trust the colonizers for that. Their ability to take whatever amount of time in years that it might cost them to study you thoroughly. Similarly, if they want to take something that belongs to you away from you, they would give it whatever number of years it requires to achieve their aim. They won't leave any loophole by which you might possibly suspect what their evil intention is. And this is quite surprising, as only God knows whatever kind of satanic manipulations they used in getting the Yorubas to not suspect their evil intention. This is because, naturally, part of the Yoruba nature, the nature of indigenous Yoruba people, IYP, is to smell a rat from afar off. We call it Ifura. Yet the invading colonizers plotted evil against us, the Yoruba, and nobody suspected anything ahead of time. Now get a parallel from this. If some people come into our house and they are equipped with guns and firearms and thereby take our property away, what are such invaders called? Armed robbers. That's what they are. Now, those who left their own place, whether it was God that put them over there or they put themselves there, they left that place and traveled by ships from such a very long distance, traveling at that time for possibly months, and came to our land, the land of indigenous Yoruba people, IYP, the ancestral land of our ethnic stock. And they came this time around no longer as friends to the Obas with whom they were trading in slaves, but now making war with indigenous Yoruba people with the intention of becoming masters over us in our own land, and making us and everything that belonged to us to be under their control, taking over everything and making us slaves in our own land. What is the word or expression to describe that action of the colonizers? Isn't that stealing? Isn't that theft? Isn't that being a thief? Isn't that armed robbery? Therefore, what is the proper description for colonization? It is armed robbery. And what is the proper description for the invading European colonizers? They are armed robbers. How could they possibly think of themselves as owning a land that is far away from their own place?
a land already inhabited by a people and owned from the beginning of time by a people that you are so different from, a people that you are not of the same ethnic stock with. How could you reason that you can now lay claim to their lives, their ancestral land, and their resources? And you claim to take over their land? You take over all that belonged to them? And you made them to become your slaves? How is that categorized? It's robbery. Everything in today's world knows such action as theft and robbery. The colonizers are thieves, and they themselves know this quite well. They know it's stealing. To attest to this fact, it is on record that in recent times they've been begging Black people in several places. They know quite well that their mission of colonization is greatest crime against humanity. They know, but because they claim superiority over every other people, wanting to build empires and all such, they embark on such atrocity. It is one of the things that made them mad about the Oyo Empire, and they set themselves to destroy it and the memory of it. Nobody was conscious again of the fact that what Nigeria called Kwara is actually the old Oyo Empire, until God asked me to reveal that secret, because there's a diabolical ritual that was done to hide that place, so that humanity wouldn't know the place for what it really is. They don't want anybody to know about the fact, the greatness and glory of the Oyo Empire. And why don't they want it known? Because the Oyo Empire was favorably compared with the European colonizers' British Empire. That fact made them angry, to the extent that there's a story about an Oba in Yoruba land whom they accused of disrespecting the Queen of Britain. The Oba was arrested. That in itself even shows that Oba sheep was no longer in existence as far back as long ago. That's why I laugh at them today. I hope we understand these conversations. The colonizers had therefore come to our ancestral sovereign land. They had arrived to steal resources, take slaves, and everything that can be taken. They then claimed that they own all these things. They claim ownership of a territory that is not their territory. That definitely is armed robbery. I hope we now understand it. Let's keep following the discussion. In spite of all the colonial robbery activities, however, we still remain the Yoruba ethnic stock. That fact does not change. I hope you understand that. We are still IYP. We are indigenous people. We are sovereign people living on our own ancestral land. Nothing has changed in all of that. All of that is still intact concerning us. I hope we are continuing to understand it. The evil there is that when they came with arms and ammunition against us in order to steal what is ours, if there were no internal collaborators, these invaders wouldn't have succeeded in stealing what is ours. When they had arrived to start claiming ownership of all that belonged to us and take our resources and everything that is ours, and that we no longer have power over what is ours, but they would be controlling our lives. If they didn't have those internal saboteurs collaborating with them, they would never have succeeded. Never. After all, they couldn't colonize Ethiopia because Ethiopia didn't have enemies within that would collaborate with invaders. Thus, those who agreed to be saboteurs within, to work against our own race, Yoruba, are these Obas, who are better described as Obayeje, destroyers of society. They are the ones that were recruited by the colonizers to be the saboteurs. The so-called elites are also part of the internal enemies. They are saboteurs. They do all kinds of evil against their own Yoruba race. They have been recruited for this wicked work by the colonizers, and they packaged everything in such a way as though they were doing us good. But despite it all, despite all the evil and the collaboration, our identity as Yoruba remain intact, because God is the one who created us. So there's no way our identity would be lost. The only way that identity can be lost is for these enemies to physically wipe out the entire race.
And this is something the colonizers do for other ethnic nations. They do it quite well. On this earth, these colonizers do it. But it's just that Almighty God did not allow them to achieve such with us, the Yoruba race. Yoruba is more than what can be destroyed. Who can wipe out the Yoruba? Nobody. We are the apple of God's eye. You want to wipe us out? It's never possible. Again, remember that despite all the atrocities done against us by the colonizers and the internal collaborators, we still remain on our ancestral land and we live there. Through God's mercy, they did not succeed in wiping us out. We remain living on our land. We still have our identity as Yoruba, and we are living our lives according to our culture and heritage. But remember that the colonizers had by this time taken over power over all that belonged to us, except that we still have our Yoruba identity and living on our Yoruba ancestral land. As much as they had taken over everything that we own, our Yoruba identity has never changed. Take note of that. We still remain IYP, indigenous Yoruba people. We still live on our ancestral land, even though we had been stripped of all authority over our land, but we still continued to exist there. You can imagine, we no longer had our way on our land, the very land where we as a people have lived for centuries, for millions of years of our existence. Suddenly they came and overwhelmed us, taking over control of our land and all things, which was never theirs. That is robbery. In today's world, anyone who tries to do such an evil would definitely be identified as thieves. And the only reason they succeeded against us was because of these Obas. The Obas cooperated with the evil invaders. And what did the colonizers use against us? They used military weapons, weapons of war against us. Advanced military might, but for that they wouldn't have succeeded. And they had previously and deliberately weakened every place and territory before coming with advanced military might. They first got the saboteurs, the Obas, to sell off the glory of the land, the physical might and mental strength of the people of the land. They were sold off as slaves. Thus, the strong ones who could fight back any invasion had been taken out through the slave trade. The colonizers ensured that they achieved that first, and it was the Obas who made it possible. They facilitated it. They sold their own ethnic stock into slavery. Even after slave trade had been officially abolished, the Obas refused to comply. They were still selling people as slaves. Like I always say, you can do the calculation. The highest number of slaves taken away from Africa in the transatlantic slave trade were deposited in Brazil. And the highest number of slaves deposited in Brazil were Yoruba. You can do the calculation, you can join the dots. Then you'll know the level of evil that the Obas have done to Yoruba. But for the military might that the colonizers came with, they wouldn't have succeeded. But they had prepared the ground by taking all the strong and healthy youth away in the slave trade. Secondly, the secrets of Yoruba spirituality were also taken, using the internal saboteurs who actually sold out the things concerning and embodying those secrets. The things that are our ancestral heritage, our spirituality. These Obas sold them out to the colonizers. Those things had been taken away to open the way for the military onslaught against us. The Obas never thought of it that the purpose behind the colonizers' interest in taking the things that embody our spiritual strength as Yoruba people was so as to strip us spiritually naked and made easy prey. All the things that they could use as per Yoruba spirituality to counter the invaders had been taken away, because the invaders knew that the Yoruba have ancient spiritual secrets that would overcome whatever military might the invaders were coming with. Their entire military weaponry can be turned into dust or ashes by the sheer strength and power of Yoruba spirituality. Without holding any physical object of assault,
Yoruba spirituality in the spoken word would destroy the enemy's machines. Through Yoruba spirituality, sand can be scooped from the ground and thrown to become a spiritual agent for victory. The European colonizers knew that Yoruba knowledge and science was that advanced. It's knowledge, and it's given by God to the Yoruba for the protection of themselves to defend themselves. They know that the Yoruba people have that much knowledge and science. That's why the colonizers describe us as a people with high spirituality. They are aware that we have knowledge of various secrets. So, since they also knew that they wanted to come and make us slaves in our own land and take control over all that is ours, they therefore took their time to trade with the Obas, cleverly studying them, knowing the things they do without the Obas knowing this. As soon as the colonizers had achieved the buying of the strength of the land in the form of slaves transported far away from our land, they thereafter took from the people the Yoruba spiritual secrets and science, such that there would not be any successful resistance when they eventually come against us with military might. The Ethiopians fought successfully against the colonizing invaders by using part of their own Ethiopian secret knowledge and science, their spirituality. That's why the colonizers couldn't overcome the Ethiopians. But the spiritual secrets of indigenous Yoruba people had been sold by the so-called Obas. They had given them away to our enemies just because they were offered money, having therefore taken the power of the Yoruba from the Obas, and without these Obas even realizing it, the colonizers could strike. This is the way the colonizers operate. The Obas didn't realize that the colonizers already had first set them up for defeat, the Obas having shot their own selves in the foot. The colonizers then came in their own true color. They declared their intention to take over the land, Yoruba land. The strong and glorious youth who could fight back had by then been sold into slavery, and the spiritual secrets of power to fight back had also been compromised, sold off. Then the way was clear. The colonizer ensured that they first weakened us by getting the strong and best of us sold into slavery and our spiritual secrets of power also taken or bought via the collaborating Obas. It's the colonizer's strategy anytime they want to come against you. They'll first weaken everything you have, everything you are. Thereafter, any attack from them knocks you out. That was what they did to the so-called Obas. But in spite of all this, our race, our Yoruba ethnicity, still remain, and we are living on our indigenous ancestral land. We are still who God created us to be. We are indigenous Yoruba people, IYP. We are indigenous people. We are a nation, a sovereign nation, and we are still on our land. Even though the so-called Obas have spoiled things, they have compromised our race. They have been saboteurs and collaborators with the enemy. But we still remain on our land, and we are still the Yoruba ethnicity. I hope we now properly understand these very things. Just visualize it once again. At every stage of the things we have been subjected to in our history and encounter with colonizers, our Yoruba identity remains unchanged. We are Yoruba. God created us so, and that has not changed. We still are Yoruba. That's how powerful it is. No matter the number of people still remaining among the ethnic stock, as long as they are still dwelling on their indigenous ancestral land, speaking their own language, existing in the practice of their own culture, there's nothing anybody can successfully do against the fact of their identity or against their rights. Even if they are just a few, those few represent the entire ethnicity. They represent all the others of their people. And whenever God does his wonders for them, they'll begin to increase. Let's understand that properly, so that you can know how or where the foreigner, the enemy, would use to come in.
so you can see the ways and manner by which they sneak in. Hold these facts firmly. It's very important. Let's continue. ọ̀rọ̀ lágbọ́ yẹn o látẹnu bàbá wa yẹn ó sọ ọ̀rọ̀ ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí màmá ti máa ń sọ láti ẹjọ́ yìí ni wọ́n gbé bọ́ síta ń bẹ̀ yẹn gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ fún yín wípé àwọn ọba yìí jẹ́ wọn ò kì í ṣe ọba wọ́n ti pa ọba rẹ́ tipẹ́tipẹ́ ìgbà tí wọ́n ti ń ta àwọn ènìyàn tó yẹ kó jagun fún wọn tá a fi máa ń sọ wípé olè ọ̀kan lè ṣàdédé wọ inú ilé kan kó máa lọ kó ilé láì jẹ́ pé àwọn agbódegbà wà nínú ilé yẹn àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí àwọn ni agbódegbà àwọn ni á jẹ́ kí gbogbo nǹkan ní wa kó lọ mọ́ wa lọ́wọ́ kó tó di pé Ọlọ́run gbà padà fún wa àwọn ọ̀bàyéjẹ́ yìí á ní ata gbogbo ọmọ tó jẹ́ pé ọmọ tó ń tààgùn ọmọ tó yẹ kí wọ́n lè lò láti kojú àwọn amúnisìn wọ́n ta gbogbo wọn dànù wọ́n tà wọ́n sọ sígbó òun ni amúnisìn ṣe rí ilẹ̀ Yorùbá kó lẹ́rú ní ẹ ṣe wá mú wá sìn ní ẹ ṣe wá ń kó gbogbo ọrọ̀ ajé wa lọ torí àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí ni láyé ìjọ́un tí ọba kan ọba ṣe dáadáa kí ni wọ́n máa ń ṣe fúnra wọn wọ́n á ní kó lọ sígbà àwàwò tó bá dẹ̀ ti sígbà àwàwò ó ti di ikú nìyẹn dandan fún un ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ tí ń bẹ láyé ìsìn sí ọba ni wọ́n ni wọn ò kì í ṣe ọba àní àti pọba rẹ tipẹ́ wọ́n ti pa tí ń jẹ́ ọba rẹ látọjọ́ tó ti pẹ́ eléyìí a máa ń sọ fún wa lójoojúmọ́ a kàn tán fi ń rán wa rárá wa létí ni a fi ń rán ara wa létí nǹkan tó ṣẹlẹ̀ ni. àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí ni wọ́n ṣe gbogbo nǹkan oríṣiríṣi báyìí ní wọ́n fi sọ wá di ẹrú ní wọ́n sọ wípé Áfíríkà ò lóúnjẹ wọn ò lóúnjẹ wọn ò ní nǹkan kan wọn ò lọ́rọ̀ ajé ṣé bẹ́ẹ̀ bá ń purọ́ fún èèyàn ṣé n tó ń purọ́ fún yín náà mọ̀ pé irọ́ ló ń pa mo sọ ní kó tó di pé mo gbé àwọn nǹkan wọ̀nyí sígbà tí mò ń sọ̀rọ̀ mo ní láìsí Áfíríkà kò sí nǹkan tí jẹ́ fóònù kò sí tí jẹ́ látọ̀ wa gan fúnra ara wa ti ń ṣe fóònù fúnra wa ti pẹ́ ṣùgbọ́n nítorí pé àwọn amúnisìn yìí wọ́n ti dì wá lójú wọn ò jẹ́ ká mọ tá à ń ṣe àwọn amúnisìn wọ̀nyí ní a kó wa sóko ẹrú màmá sì ti sọ wípé a ò lè tí oko òrókò dóko òrókò a ò lè ti torí ipá jẹ màálù ká máa pe bọ̀ọ̀dá màálù ká máa pe bọ̀ọ̀dá màálù torí pé afẹ́jẹran a ò lè gbà fún amúnisìn kankan kó tún wá kó wa lẹ́rú lẹ́lẹ́kejì kò ṣẹlẹ̀ mo fi ọ̀rọ̀ Traoré ṣàpèjúwe pé Traoré àwọn aráàlú ẹ̀ wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ kí ló wá ń ṣe ẹ̀yin ọmọ aládé ẹ̀yin náà ò ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó gbóòótọ́ dání kẹ́ ẹ jẹ́ ká lè rọ́nà lọ àti ẹ̀ ti rọ́nà lọ ná àfi tá a bá ń tara wa jẹ lókù àwọn amúnisìn yìí ẹ̀yin ẹ wo nǹkan tí wọ́n ṣe fún àwọn Germans láyé john màmá sọmọ́rọ̀ nínú ọ̀rọ̀ yìí tí arákùnrin tó gbé bóde fún yín wọ́n sọmọ́rọ̀ àwọn ọ̀gbà kí ẹnìkan kó mú àwọn sìn pé kí wọ́n wá mú káwọn wá lọ máa sìn Germany fẹ́ mú wọn sìn kí ni wọ́n ṣe fún Germany wọ́n gbógun tì wọ́n Iraki ó fẹ́ máa mú àwọn Kuwaiti sìn àwọn Amẹ́ríkà wọ́n lọ ran Kuwaiti lọ́wọ́ wọ́n pa Saddam Hussein èyí tí wọ́n ń ṣe kiri rèé
n tó tún ṣẹlẹ̀ ní Iran ẹ̀yin náà rí nǹkan tó ṣẹlẹ̀ pé gbogbo àgbáyé wọn ò sáfẹ́ kó jẹ́ wípé àwọn ọ̀lọ́ sìn níbì kan àfi kí wọ́n mú ẹni ẹlẹ́ni lámùsìn. ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ọ̀rọ̀ méjèèjì tá a gbé síta yẹn ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ẹ jẹ́ ká wá gbọ́ tìyá wa. máa rí pé ó kárí gbogbo IYP mo máa ṣe Ọlọ́run máa ṣe oore ọ̀fẹ́ yẹn fún mi mo máa train IYP gbogbo IYP pátá Màmá mi Àlàbá ẹ̀kọ́ àbọ̀ padà. gbogbo IYP àtọmọdé àgbà arúgbó àwọn tó tún bọ̀ náà wọ́n máa gba training yẹn kí ni training náà ní pé aláti protect
ní sùúrù ó ìkú o ṣe ti gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pe màmá ní séfíọ̀ màmá náà ò kì í ṣe séfíọ̀ o bàbá àwọn ni séfíọ̀ elédùmarè ní séfíọ̀ iṣẹ́ tí ọlọ́run elédùmarè rán màmá ni màmá ń jẹ́ ẹ má pe màmá ń séfíọ̀ elédùmarè ní séfíọ̀ o ìyẹn ni màmá sọ fún yín pé kẹ́ ẹ lè gbọ́ ẹ ṣeun ẹ ní sùúrù ẹ jẹ́ kí n tún gbé òmíràn wá. ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú ẹ má jẹ́ àpè èdè yẹn o ẹ má pe mú àmọ́ orúkọ yẹn ṣá ẹ má pe mú àmọ́ saviour pé mú àní saviour rẹ bàbá mi olùgbàlà saviour ni bàbá mi ọmọ ẹ̀ ní ibi jẹ́ n tó wà nílẹ̀ ìkọjá bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ claim tí ò tó mo máa ń sọ dáadáa náà pẹ̀lú gbogbo oore tọ́lọ̀ ṣe fún mi tó bá jẹ́ pé oore ọgbọ́n òye mo rí oríṣiríṣi tó pọ̀ rí mi gbọ́dọ̀ jàjẹsẹ́ tọ́lọ̀ ṣe fún mi máa ń sọ náà tí mi tẹ́lómi bá rí kékeré nù ẹ̀ ṣe ló kàn wá ya wèrè ó máa sínwí gan tó ní ṣe wò mọ́ Ọlọ́run ṣoore tó pọ̀ fún mi ṣùgbọ́n mi ò tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní tó wà lẹ́yìn tọ́lọ̀ ń sọ dìlú yìí ọ̀nà tó gbé wa gbà mi ò tó bẹ́ẹ̀ tó tẹ bá ní kàn sọ pé wọ́n lock àwọn èèyàn pa wọ́n dí gbogbo ọ̀nà tán lè gbà tán lè fi jáde níbi tán tí wọ́n mọ́ àwọn arábí ṣe àwọn amúnisìn ṣe wọ́n ṣe gidi gan ni kò sí olówó ẹ̀ ó jọ wọ́n lójú tí mi ò ṣe bá yín sọ̀rọ̀ yìí báwo ló ṣe kò sí ẹ̀yin sọ pé báwo ṣe mo sọ wípé Ọlọ́run ṣe kọ́ Ọlọ́run lórin ìrìn ẹ̀mí ni kí ló dé báwo mo ṣe fẹ́ ṣe báwo ìwọ̀n abẹ́ǹgbà tẹ̀ ń tòtòkùtò tẹ̀ ń ṣe gbogbo orí burúkú yín tẹ̀ ń ṣe kà ṣé ìwọ̀n abẹ́ tí mo fi fẹ́ mọ bí mo ṣe fẹ́ gbé jáde àbí ìkọ̀kọ́nu yín sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́yìn lẹ́ sọ fún mi Ọlọ́run ló sọ fún mi o èyí tẹ́ sọ fún mi ṣé èyí tẹ́ sọ fún mi ṣé òun ní ṣiṣẹ́ rí ó yé yín ó yé mi o ó yé yín ó yé mi mo ṣe ń sọ fún yóò tọ́ mo sọ fún yín Ọlọ́run ló déédéé gbà déédéé àsìkò ó kọjá tẹ́ẹ̀dá lè ṣe o Ọlọ́run ló ṣe o Ọlọ́run ló ní gbogbo ògo òun pinnu ògùn Ọlọ́run láéláé ìjẹ́ ń ṣe nu ayé tèmi mi ń ṣe nu ayé mi ń ṣe àìmọye nǹkan tó rán mi ní dáadáa fún gbogbo ìran tó wà níbi tí wọ́n pè Nàìjíríà tí mo dẹ̀ ṣàṣeyọrí ẹ̀ tọ́lọ́run ṣàṣeyọrí fún mi tí àìmọye millions tí wọ́n ń jèrè ẹ̀ ní èdè yìí bẹ́ẹ̀ ni mo sọ fún mi tí wọ́n ń jẹ àǹfààní ẹ̀ ní èdè àìmọye ìdílé tó ń jẹ àǹfààní nǹkan tọ́lọ́run rán mi tí mi ò dẹ̀ sọ síta mo jíṣẹ́ yẹn neat but ó wà documented níbi tí mo ti jíṣẹ́ o ó wà documented níbẹ̀ mo jíṣẹ́ yẹn gbogbo oníkàgbò àìmọye tó dẹ̀ gba àǹfààní orí yẹn dáṣọ àtẹ́gbẹ́ lòmíì níbi tó wà tó bá rò pé òun tako mú à ayé ẹ̀ bàjẹ́ pátápátá torí lè jẹ́ pé ibi tó jókòó sí yẹn iṣẹ́ tọ́lọ́run mi ni nípasẹ̀ ló fi wà bẹ́ẹ̀ torí gbàdá bí máa pa ẹ̀ níwò dẹ̀mọ̀ àìmọye mi ò pinnu ògo Ọlọ́run ló ní gbogbo ògo tí bá ṣe mo gbójú mi kúrò yìí èyí tí gbogbo wọn lò ń sìn nǹkan nínú northern nation gbogbo tó ń ṣe tí ogbọ́n pera wọn lórúkọ oríṣiríṣi ṣé wọ́n wà ń bẹ̀ ni ṣé wọ́n wà ń bẹ̀ àmọ́ dáṣà àmọ́ mọ̀ ń pa ẹ̀ ebi gbogbo ètò pọ̀ jù wọ́n gbà bọ̀dì ọ̀sá lọ oríṣiríṣi ṣé gbogbo wọn wà bẹ́ẹ̀ sìn ṣé mo bèrè ọpọlọ anybody àbí mo gbéra sí àgbẹ̀ àbákan nígbà tó dé ló dé ká máa sọ ń pẹ̀ ló jẹ́ kí n máa sọ ìpínlẹ̀ Ògùn lórí ọ̀tún mi wà ń torí ẹ̀ pé ààrẹ alágbájá wò ṣó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe débẹ̀ Ọlọ́run ló lò wá o ẹ lọ mú iye kan wá ẹ ó ti ń bless ara ẹ nìyẹn ó ti ń pọ́n rẹ lé nìyẹn náà pé wọ́n ló ṣe àbí ńgbà tó bá ń gbà kan lọ́wọ́ àwọn èèyàn pé ó ṣe nǹkan ó ti ń bless ara ẹ ó ti ń pọ́n rẹ lé nìyẹn Ọlọ́run ní jẹ́ kí n rí o láíláí Ọlọ́run ló ní gbogbo ògbónú ayé mi tó rán mi dúpẹ́ pé ó ṣe àṣeyọrí fún mi àṣeyọrí tí mò ń béèrè fún ní divine blueprint ń sìn pé kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ kí gbogbo ìran Yorùbá ká bẹ̀rẹ̀ sí gbádùn ká máa yan Ọlọ́run ká máa sìn bá ṣe ń ṣe tẹ́lẹ̀ ká máa sìn irú àwa tó àti ẹ̀kọ́ lẹ́nu sísìn torí kò fi wálẹ̀ ká máa sìn òun ó ti mọ̀ pé iṣẹ́ tó rán wa àfi ká máa sìn òun iṣẹ́ tó rán mi àkóso olúwẹ̀ ìrìn ẹ̀mí nì kì í ṣe tara kò sí olúwẹ̀ o ní Ọlọ́run nínú ayé ẹ̀ gidi o dẹ̀ fẹ́ dojúkọ apábolo fẹ́ dojúkọ báwo ló ṣe fẹ́ rìn ẹ fojú inú wo ẹ wo ogun àwọn tá à ń bá fa yìí ṣé àwọn bá rádaràda játijàti ṣé yẹn lẹ fẹ́ sọ ṣé mọ́yé ètùtù gbẹ̀tàn gbé àbáwọn tán rò pé ọ̀nà àti jẹ àwọn
òun ni pé káwọn máa tan ìran Yorùbá káwọn máa tàn gbowó lọ́wọ́ wọn àbáwọn yẹn àwọn wẹ́wẹ́ àbáwọn tó rò pé àwọn àríjẹ nídìí màdàrú àwọn ti rí ọ̀nà táwọn fi ń jẹ àpapín ní ilẹ̀ DIY àbí káàkiri tí wọ́n pè ní Northern Nation pé eléyìí ó fẹ́ dàjẹ́ fáwọn ó fẹ́ dàrú fáwọn àbí àwọn tó wá ní ọ̀rọ̀ gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́ tán ti dé pa tí ó ń ṣe 100 years ó ti ń lọ 200 years ṣé àwọn yẹn lẹ fẹ́ sọ ni ṣé ẹ máa dúró tọ́ dé kábíyèsí mélòó la fẹ́ kà ní ogun yìí mélòó ni èèyàn kan á lòun ní àìdíà tó fẹ́ fi ṣẹ́gun ìgbà tí ó ṣe pé nǹkan ṣe àjẹpọ̀ ń bọ́ sí wọn gáàjì àwọn wèrè nìyẹn lónìí járe àwọn òníyà wèrè àwọn náà ní wèrè lára.
bá ti ń ṣe wọ́n máa parun ni àwọn náà máa parun ni ẹ̀yin kóra yín jọ ìgéṣin tọ́lọ̀ ń ṣe ẹ̀yin No kóra voice yín kẹ̀. jésù rere dáradára fún ìrìn ẹ wálẹ̀ ní parun ẹ tó bẹ́ẹ̀ máa parun ẹ má jẹ́ kán máa ẹ má jẹ́ ń gbọ́ ẹnikẹ́ni Mo ń bọ̀ o. ó má ní Ẹni sùúrù ẹ jẹ́ kí n wo lórí mọ́nítọ̀. ẹ má jẹ́ ń gbọ́ láíláí wọ́n kì í ṣe ìgbéraga o kì í ṣe ìgbéraga rárá ọlọ́run dá mi lójú ìgbàgbọ́ mi dá mi lójú gidi ọlọ́run dá mi lójú kábíyèsí o No voice kẹ̀. ọlọ́run dá mi lójú ní tójú ti rí ọlọ́run dá mi lójú ó kọjá bẹ́ẹ̀ ó kọjá bẹ́ẹ̀ ní gidi lọ́lọ́run dá mi lójú bàbá mi gangan ni o nítorí kọ́ o. Ṣé pé ẹ gbọ́ ọ̀rọ̀? ọlọ́run ṣe ibi tó tí ẹ̀rù bá àwọn dé ń gbà yẹn wọ́n máa ní mo ní fóònù náà mo ní direct line bó dẹ̀ ṣe jẹ́ náà ṣe sọ yẹn tó rọ́mọ jésù ní bó ṣe jẹ́ yẹn direct mi one on one wọ́n rí yẹn sọ. Ẹni sùúrù ẹ jọ̀ọ́ o. bó ṣe máa ń rí nìyẹn o àwọn náà máa mọ orúkọ bẹ́ẹ̀ yẹn o ṣàpẹ́gbà tó lùgbàlà wa àwọn tó tiẹ̀ Ṣé pé ẹ gbọ́ ọ̀rọ̀ tí màmá ń sọ látòrọ̀? Ó dà. àwọn eléyìí tó ń sọ ń gbà yẹn pé ó ní direct number náà ó ní bọ̀ o. ó tọ́nà sọ náà èèyàn ń ṣe ìgbéraga Ẹni sùúrù o. ọ̀nà wọn ni ẹ̀wọ̀n jésù ni mí o. Ẹ jọ̀wọ́ o, ẹni sùúrù ẹlẹ́gbọ́ ọ̀rọ̀ tí màmá ń sọ. ẹgbẹ́ra kò tán bá sọ ọmọ ẹ̀fọ́ ọmọ létí tẹ bá rí ètò wà tó ṣe ẹ̀fọ́ létí èyí tí ẹ̀ bá rí tòṣẹ́ tọ kó já dànù kó má pè nọ́mbà yín mo ya ìwé. Ẹgbà ni ẹ làjà. Ó yẹ kí ìgbàgbọ́ yín kó dúró ṣinṣin tẹ bá tí àwọn kan bá ń sọ fún yín pé àwọn fẹ́ bá ṣe ọwọ́ èèyàn kan jẹ́ ìgbàgbọ́ yín. Ẹni sùúrù ẹ jọ̀ọ́ o pé ẹ gbọ́ ọ̀rọ̀ tí màmá ń sọ látòrọ̀. Ó dà. Mo ti dá dúró ẹni ẹ ò gbọ́ ọ̀rọ̀. Ẹ jọ̀wọ́ o, ṣé ń gbọ́ mi ṣá? Ẹ sọ fún mi tẹ́ ẹ bá ń gbọ́ mi o. Ṣé ẹ ń gbọ́ mi nísìnyí? Ó dà. Háyà. Ó dà. Ẹ jẹ́ kí n tún gbé padà. For 15 minutes ẹ gbọ́ nǹkan kan. Ó burú jáì. Oh dear. Pé ẹ gbọ́ anything tí mo ti ń ṣe látòrọ̀, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má bínú ẹ má jẹ́ àpè èdè yẹn o ẹ má pè mú àmọ́ orúkọ yẹn ṣá ẹ má pè mú àmọ́ saviour pé mú àní saviour bàbá mi olùgbàlà saviour ni bàbá mi ọmọ ẹ̀ ní ibi jẹ́ tó wà nílẹ̀ ìkọjá bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ claim tí ò tó mo máa sọ dáadáa. Bí gbogbo yín bá ń gbọ́ nísìnyí ẹ sọ fún wa pé ń gbọ́ o. Mo tún play báyìí ni o. Ṣé ẹ ti ń gbọ́ padà? Màmá mi Fálétí, màmá mi Bọ́lá Fálétí Ògúndáìkì, ṣé ẹ ti ń gbọ́ mi padà? Bàbá Pa Mọ́gàjí, ṣé ẹ ti ń gbọ́ mi padà? Màmá mi Dayọ̀ Ọláìtàn, ṣé ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí padà? Àbí ẹ ò gbọ́ náà? Ẹ ṣeun. Wọ́n ṣe gidi gan ni kò sí olówó ẹ̀ ó jọ wọ́n lójú tí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí báwo ló ṣe ló ṣe kù sí ẹ̀yin sọ pé báwo ṣe mo sọ fún Ọlọ́run ṣe nǹkan Ọlọ́run lórin ìrìn ẹ̀mí ni kí ló dé
báwo mo ṣe fẹ́ ṣe báwo ìwọ̀n abẹ́ ńgbà tẹ̀ ń tòtòkùtò tẹ̀ ń ṣe gbogbo orí burúkú yín tẹ̀ ń ṣe kà ṣé ìwọ̀n abẹ́ tí mo fi fẹ́ mọ bí mo ṣe fẹ́ gbé jáde àbí ìkọ́kọ́nu yín sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́yìn lẹ́ sọ fún mi ọlọ́run ló sọ fún mi o èyí tẹ́ sọ fún mi ṣé èyí tẹ́ sọ fún mi ṣé òun ní ṣiṣẹ́ rí ó yé yín ó yé mi o ó yé yín ó yé mi mo ṣe ń sọ fún yòótọ́ mo sọ fún yín ọlọ́run ló déédéé gbà déédéé àsìkò ó kọjá ń tẹ́ẹ̀dá lè ṣe o ọlọ́run ló ṣe o ọlọ́run ló ní gbogbo ògo wọn pinnu ògo ọlọ́run láéláé ìjẹ́ ń ṣe inú ayé tèmi mi ń ṣe inú ayé mi mi ò ṣe àìmọye nǹkan tó rán mi ní dáadáa fún ìran gbogbo ìran tó wà níbi tí wọ́n pè Nàìjíríà tó dẹ̀ tí mo dẹ̀ ṣàṣeyọrí ẹ̀ tọ́lọ́run ṣàṣeyọrí fún mi tí àìmọye millions tí wọ́n ń jèrè ẹ̀ ní èdè yìí bẹ́ẹ̀ ni mo sọ fún mi tí wọ́n ń jẹ àǹfààní ẹ̀ ní èdè àìmọye ìdílé tó ń jẹ àǹfààní kan tọ́lọ́run rán mi tí mi ò dẹ̀ sọ síta mo jíṣẹ́ yẹn neat but ó wà documented níbi tí mo ti jíṣẹ́ o ó wà documented bẹ́ẹ̀ mo jíṣẹ́ yẹn gbogbo oníkàgbọ́ àìmọye tó dẹ̀ gba àǹfààní orí yẹn dáṣọ àtẹ́gbẹ́ lòmíì níbi tó wà tó bá rò pé òun tako mú à ayé ẹ̀ bàjẹ́ pátápátá torí lè jẹ́ pé ibi tó jókòó sí yẹn iṣẹ́ tọ́lọ́run mi ni ìpàṣẹ ló fi wà bẹ́ẹ̀ torí bá àdàbí máa pa ẹ́ níwò dẹ̀ mọ́ àìmọye mi ò nínú ògo ọlọ́run ló ní gbogbo tí bá ṣe mo gbójú mi kúrò ní etí gbogbo wọn lòún sí nǹkan nínú northern nation gbogbo tó ń ṣe tí ogbọ́n pera wọn lórúkọ oríṣiríṣi ṣé wọ́n wà ń bẹ̀ ni ṣé wọ́n wà ń bẹ̀ àbọ̀n dáṣà àbọ̀n mọ̀ ń pa ẹ̀ ebi gbogbo ètò pọ̀ jù wọ́n gbà bọ̀ ní ọ̀sán lọ oríṣiríṣi ṣé gbogbo wọn wà bẹ́ẹ̀ sìn ṣé mo bèrè ọkọ lọ anybody àbí mo gbéra sí àgbẹ̀ àbákan nígbà tó dé ló ní ká máa sọ ń pa ẹ̀ ló jẹ́ kí n máa sọ ìpínlẹ̀ Ògùn lórí ọ̀ṣun mi wà á torí ẹ̀ pé ààrẹ alágbájá wò ṣó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe débẹ̀ ọlọ́run ló lò wá o ẹ lọ́ mú iye kan wá ó ti ń bless ara ẹ nìyẹn ó ti ń pọ́n rẹ lé nìyẹn náà pé wọ́n ló ṣe àbí ńgbà tó bá ń gbà kan lọ́wọ́ àwọn èèyàn pé ó ṣe nǹkan ó ti ń bless ara ẹ ó ti ń pọ́n rẹ lé nìyẹn ọlọ́run ní jẹ́ kí n rí o láíláí ọlọ́run ló ní gbogbo ògbónú ayé mi ètò rán mi mo dúpẹ́ pé ó ṣe àṣeyọrí fún mi àṣeyọrí tí mo ń béèrè fún ní divine blueprint sí pé kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ ní gbogbo ìran Yorùbá ká bẹ̀rẹ̀ sí gbádùn ká máa yan náà ká máa sìn bá ṣe ń ṣe tẹ́lẹ̀ ká máa sìn irú àwa tó àti ẹ̀ kúrò lẹ́nu sísìn torí kò fi wálẹ̀ ká máa sìn òun ó ti mọ̀ pé iṣẹ́ tó rán wa àfi ká máa sìn òun iṣẹ́ tó rán mi àkóso olúwẹ̀ ẹ̀rìn ẹ̀mí nì kì í ṣe tara kò sí olúwẹ̀ o ní Ọlọ́run nínú ayé ẹ̀ gidi o dẹ̀ fẹ́ dojúkọ apapọ̀ ló fẹ́ dojúkọ báwo ló ṣe fẹ́ rìn ẹ fojú inú wo ẹ wo ogun àwọn tá à ń bá fa yìí ṣé àwọn ọba rádaràda játijàti ṣé yẹn lẹ fẹ́ sọ ṣé mọ́yé ètùtù gbẹ̀tọ́ ń gbé àbáwọn tó rò pé ọ̀nà àti jẹ àwọn ò ní pé káwọn máa tan ìran Yorùbá káwọn máa tàn gbowó lọ́wọ́ wọn àbáwọn yẹn àwọn wẹ́wẹ́ àbáwọn tó rò pé àwọn àríjẹ nídìí màdàrú àwọn ti rí ọ̀nà táwọn fi ń jẹ àpapín ní ilẹ̀ DIY àbí káàkiri tó ń pè ní northern nation pé ilé ìfẹ́ ó fẹ́ dàjẹ́ fáwọn ó fẹ́ dàrú fáwọn àbí àwọn tó wá ní ọ̀rọ̀ gbọ́gbọ́gbọ́gbọ́ tó ti dé pa tí ó ń ṣe 100 years tó ti ń lọ 200 years ṣé àwọn yẹn lẹ fẹ́ sọ ni ṣé ẹ máa dúró tọ́dẹ̀ kábíyèsí o mélòó la fẹ́ kàánú ogun yìí mélòó ni èèyàn kan lóun fẹ́ òun lòun ní àìdíà tó fẹ́ fi ṣẹ́gun ẹ̀gbà tí ó ṣe pé nǹkan ṣe àjẹpọ̀ nǹkan ti wọ gáǹjà àwọn wèrè nìyẹn ọlọ́run ní járe àwọn oníyà wèrè àwọn náà ní wèrè lára ọlọ́run ló ṣe o saviour gangan ló ṣe ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀ ọba tó rí ohun gbogbo kedere tí òun kankan òṣókùnkùn sí arínúròde olùmọ̀rọ̀ kan ní tó wà nú ẹ̀mí ẹ tí tẹ́nikẹ́ni ò gbọ́ tẹ́nikẹ́ni ò mọ̀ ó máa sọ fún ẹ ó máa gbé síta fún ẹ bó ṣe fún Daniel náà nígbà ọba Nebuchadnezzar tí ìyẹn sọ pé àlá tó ńlá kan wá sọ́kàn tuntun mọ́ ẹ ìwọ ló sùn náà báwọn ṣe fẹ́ mà látó lá fi tẹ́ ti rí agbára náà nìyẹn tó lóun máa pa gbogbo àwọn woṣẹ́woṣẹ́ wọn tí wọn bá lè sọ wọn dẹ̀ fẹ́ pa gbogbo tó ní ẹwẹ́ jẹ́ káwọn lọ pé ọkùnrin tó ń yan Ọlọ́run yẹn tó ṣe Ọlọ́run yẹn jẹ́ káwọn lọ pé bóyá ó lè yan wọn bí ṣe fẹ́ gbọ́n máa kú wọn lọ fi pe Daniel ní Daniel wá sọ Ọlọ́run dẹ̀ ṣe fún tòótọ́ àlá tó láti túmọ̀ ẹ̀ ẹ̀pọ́ náà ló lè ṣe torí ó fojú ẹ̀ lálàá ni àbó fojú ẹ̀ sùn irú ẹ̀ náà là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ṣáà wà á fẹ́ gbà tán tí oríṣiríṣi tán ṣe oríṣiríṣi tán ṣe pé àwọn ti palẹ̀ èdè àwọn ti palẹ̀ èdè àwọn ní bọ́ títí mọ́ láyé ṣáà wà á bẹ̀ so ṣé wọ́n lọ́ á fẹ́ sọ pé o mọ solution
ẹ jọ̀ọ́ mo fọlọ́run bá bẹ̀ yín ẹnikẹ́ni má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ jọ̀ọ́ ẹ ṣé mo dúpẹ́ mo mọ̀ pé ó jọ yín lójú ni débi kẹ́ máa ní ẹ lè rí èèyàn kankan èèyàn kan lọ́lọ́run máa ń rán at a time kì í ṣe ìgbéraga ó dẹ̀ máa ti train ẹ wá ó dẹ̀ máa fi oríṣiríṣi nǹkan hàn ẹ́ ó máa fi oríṣiríṣi nǹkan yí ẹ process àti lè ṣe iṣẹ́ tó bá rọ̀yàn kì í ṣe kékeré ó ní tí wọ́n máa fara gbà gan o sacrifices máa pọ̀ gan gbọ́ ẹ̀yin náà rí nínú àwọn sacrifices yẹn náà nígbà yẹn tó máa ń búra wọn tó ń ṣe ògbẹ ẹ̀rìn náà gbogbo oríṣiríṣi tó ń lọ bá àwọn onífàbí tí wọ́n bá kàdé àyà wọn gbé fọ́tò kàkàlọ wọ́n ti ya wèrè lórí owó àti ipò tí ò ní dé ayé wọn àti ìdílé wọn títí ayé máa fi parẹ́ torí òrè ò ní síbẹ̀ orílẹ̀ DIY kò ní jẹ́ tiwọn láíláí orí inú ayé IYP kò ní jẹ́ tiwọn láíláí mo lè aṣọ wọn nìyẹn mo mọ̀ yóò dá mi lójú ẹ rí ìran wò ẹ rò péré ni ẹ máa wò àìmọye yín mo tún sọ tó ẹ pé ibi tẹ́ ń gbé níbi káàkiri lágbàáyé nípasẹ̀ orí tọ́lọ̀ ṣe fún mi níṣẹ́ tèmi ti ṣe síwájú dè yín kábíyèsí ọlọ́run ṣoore tó pọ̀ fún mi ẹjọ́ ẹjẹ́ a máa yan ọlọ́run ká máa fògo fọ́lọ́run gbogbo ọlọ́run nìkan ló ní gbogbo ògo ló ní gbogbo èyí òun ló ní gbogbo ọpẹ́ bàbá mi ẹ lè pè mí lọ́mọ Jésù yẹn dà ẹni mọ ọmọ Jésù kò ti dà ó rán mi iṣẹ́ ni ó rán mi ni so mo rò pé àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ bí wọ́n tó rí pé àwọn ò rí anybody gbogbo everybody wọn ti ẹ̀ rí tí wọ́n lè rí o torí kò yé wọn àwọn àánú òkùnkùn ni wọ́n dẹ̀ refuse láti wọnú mọ́lẹ̀ mo ṣe máa ń sọ pé wọn lè process a lot of people lè process ní tàn sọ ó pọ̀ jù ó ti tóbi jù nǹkan tán lè gbé sára lọ àbí tó lè yé wọn ìdí ni pé wọ́n ti wọnú òkùnkùn lọ́lọ́lọ́lọ́ wọ́n ti kíra wọn sínú òkùnkùn wọ́n ti sọra wọn dìdàkudà òun ni but àwọn tó ní ìgbàgbọ́ náà ọlọ́run àtọ́sìn ọlọ́run ó yé wọn dáadáa tó náà ti wà nù mọ́lẹ̀ already so bó ṣe wà ní ẹjọ́ ẹ ṣé ẹ má pè mí bẹ́ẹ̀ o ẹ ṣé mo dúpẹ́ mo appreciate yín o mo nítorí appreciate bẹ́ẹ̀ tó bá appreciate èèyàn ẹgbẹ́ ló máa appreciate ọlọ́run ẹ jẹ́ ká máa fi gbogbo èèyàn àtúnkò fọ́lọ́run ọlọ́run ló ní gbogbo òun ló ṣe ẹni sùúrù nígbà tí blueprint bá délé ẹsìn dáǹfààní oríṣiríṣi dé tí gbádùn dé tó ń dé rẹpẹtẹ yàrá fẹ́ pè mí sẹ́mi ọgbà ẹni ọlọ́run ní járí o ẹ̀yọ ń ṣe sẹ́mi ọ bàbá mi ní sẹ́mi ọ ẹ yá fi gbogbo ògo ìyìn fún bàbá mi ìgbà ẹgbẹ́ mi gan máa wá àwọn tó jẹ́ pé tíìmù tó jẹ́ pé wọ́n yin ọlọ́run tó jẹ́ gbóga jù gbàgbé wọ́n máa gbà bí iṣẹ́ ni o àwọn tó yin ọlọ́run tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ sí ní kì í báyìí gbogbo adé máa mì tìtìtìtì bí ilẹ̀ ṣe ń mì látẹ́gùn máa fẹ́ gbọ́n máa sọ pé yes àyin ọlọ́run lóòótọ́ ìran Yorùbá yin ọlọ́run ẹjẹ́ àwa wòran ọlọ́run ló ní gbogbo ògo ẹ ṣé mo dúpẹ́ then mo tún fẹ́ ká ṣe àkíyèsí kankan wọ́n sọ fún mi ni wọ́n ní pé àwọn kan máa ń sọ pé ìmọ̀ kan náà wọ́n ní tí kankan situation bá ṣẹlẹ̀ wá ní pé wọ́n fẹ́ bà iṣẹ́ ọwọ́ ọmọ àjẹ́ wọ́n fẹ́ bà pé wọ́n máa take actions mo mọ̀ pé ara àfẹ́ náà ni o ara àfẹ́ ni ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá ń ṣe ẹ má jẹ́ káwọn kankan po ikọ̀ bàjẹ́ àbá ṣe máa ń sọ Yorùbá fún yín ẹ má jẹ́ kó máa fún yín láwọn information àbí kankan tí ò mọ́pọlọ wá ó kọjá bẹ́ẹ̀ kábíyèsí o ọlọ́run ayérayé bá ṣọwọ́ ta ni jẹ́ ọlọ́run ló máa ṣe ó yẹ kó dẹ̀ yé ẹ̀yin tó ń sọ bẹ́ẹ̀ fún ó yẹ kó yé yín dáadáa kì í ṣe ìgbéraga mo kọjá bẹ́ẹ̀ o kì í ṣe iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ iṣẹ́ tọ́lọ́run ti rán mi wá láti wá ṣe ni kì í ṣe iṣẹ́ tẹ̀dá lè bàjẹ́ torí èmi kọ́ ni mò ń ṣe ọlọ́run ló ń ṣe ṣé èèyàn kan ń ba ṣe ọwọ́ ọlọ́run jẹ́ ni níbo náà ti ń sọ̀rọ̀ ẹ̀ yes tó bá jẹ́ tẹ̀dá sẹ́dá ni wọ́n lè ní òkè tó bá jẹ́ business ẹ lọ block ẹ̀ tó bá jẹ́ kinní kan ẹ lọ block ẹ̀ ká ló fẹ́ block nǹkan tó ọlọ́run ṣe èmi kọ́ ni mo ṣe ó pọ̀ ọ̀nà tá a gbà gbogbo nǹkan tí mo ṣe ọlọ́run ló rán mi nǹkan tó ní kí n ṣe ni òun ló fi jáṣeyọrí ó ti kọjá lẹ́bù tí ọkọ máa ní bá ṣe ọwọ́ ta ni jẹ́ wọ́n ṣe tì gbogbo ìgbà tó gbọ́n tiẹ̀ ń ya wèrè tán síwígi ẹ̀yin náà mọ ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ láti bẹ̀rẹ̀ mọ bó ṣe lọ tán milẹ̀ tìtìtìtì tán ṣe girigirigiri gbogbo onífà èké àwọn àfà èké wòlíì èké oríṣiríṣi tán gbé jáde ọlọ́run ṣàánú oríṣiríṣi náà sọ oríṣiríṣi náà rí àwọn wèrè tán láwọn ríran lókun àwọn olórí burúkú wèrè ẹ mọ bó ṣe milẹ̀ tìtìtìtì náà ṣé wọ́n rí ìbàjẹ́ ni àwọn kò ní ìgbàgbọ́ pé a lè débi tá a wà yìí àwọn wọn mọ
mọṣẹ́ táwọn sà náà wípé nǹkan táwọn bá ṣe yẹn ni kó ṣẹlẹ̀ àwọn mọ̀ náà gbogbo ayé gbọ́ngbà tí bàbá yẹn tó sọ̀rọ̀ dúdú náà ṣé bí kan tí mo ṣe ń pè dúdú nìyẹn ẹran dúdú kìíní kan dúdú gbogbo animal tó wà nínú zoo ló dáràn dúdú gbogbo dúdú dáràn wọn ló pa ó ti pa gbogbo dúdú ẹranko tán yẹn bàbá kí bàbá òfò yẹn wọn ló ti pa gbogbo dúdú ẹranko tán bàbá àgbà yahoo àgbà òfò àgbà yà ìbọn náà ló fà á tí overrated yẹn náà tó ń ṣe játijàti rádaràda wọn plan ẹ gbọ́ gbogbo bó ṣe ń lọ náà kí ni airport wọn lọ ṣe ń gbà yẹn wọn ní káwọn ọmọ yẹn kán lọ ṣe airport kán lọ ṣe ní tí ò mọ̀ ń pa ẹ̀ tí ò yé ètò olóhùn tún sàn lẹ́gbẹ̀ẹ́ òun professor yẹn náà ṣó yé ní kí náà mọ̀ pẹ̀ ká làwọn eléyìí ta ni wọ́n ìgbéraga kọ̀ kí lẹ mọ̀ kí ló yé yín wọ́n kóra wọn jọ sóríṣiríṣi ẹgbẹ́ àpapọ̀ gbogbo yẹ sọ́ra ń jẹyọ kan ta ni yín kí lẹ mọ̀ lórí nǹkan tó wà nílẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀nà àbáyọ wo lẹ mọ̀ ṣe báyìí mọ eyín tí mo bá sọ̀rọ̀ kí lẹ mọ̀ ẹ rádaràda òfò yàn tó bá tiẹ̀ ṣe pé bó ṣe jẹ́ àṣeyẹ kí wọn tiẹ̀ bá irú yín sọ̀rọ̀ àbí kí wọn lóhun tiẹ̀ gbóhùn irú yín láyé yìí ìgbéraga kọjọ gbàgbé ìfẹsẹ̀ Ọlọ́run là ń ṣe kò dẹ̀ gbọ́dọ̀ sí ìgbéraga mú láti rẹra sílẹ̀ ibẹ̀ rí gbogbo ẹ̀ rádaràda ẹ̀yin ò fẹ́ yan ọmọ gọ́tà ẹ̀yin ọmọ orí àtàn tí máa máa pè yín yẹ́sà yẹ́sùmá ó yẹ kẹ́ lọ gbé pamọ́ gbé pamọ́ irú èèyàn báyìí ló ń pè ẹ tiẹ̀ rí bá sọ̀rọ̀ ìgbéraga kọ́ ẹ gbàgbé ẹ̀yin rádaràda òfò wọn játijàti ẹ má jẹ́ kán tàn yín o wọ́n fẹ́ bà iṣẹ́ ta ni iṣẹ́ ìran mi ni Ọlọ́run ló ń ṣe èmi kọ́ wọ́n bàjẹ́ tì gbàtàn tiẹ̀ mílẹ̀ títí tí wọ́n rò pé àwọn fẹ́ bàjẹ́ torí owó táwọn politicians àwọn ìjẹ̀lú yẹn tán promise wọn wọ́n rò pé àwọn fẹ́ ṣe wọn kan ṣé bófo ló já sí fún wọn náà ṣé gbogbo ìwà bẹ́ẹ̀ rí náà rí náà sọ́ọ́nì kankan ṣe ní irọ́ ni wọn rí kankan ṣe nípa ọ̀rọ̀ ìrìn àjò yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n wọ́n kàn bẹ̀rẹ̀ sí dalẹ̀ láàmú lórí àmú oríṣiríṣi àwọn àtìta ni gbogbo bọ́n ṣe ń ṣe náà forí wọn gbé àwọn olórí burúkú játijàti àwọn wèrè wọn ò rí ṣé ń gbà yẹn wọn ò bá jẹ́ ń gbà yẹn nísìtọ́nà tí wàá sórí ẹ̀ náà lẹ́yìn kan wá ní wọn lọ fẹ́ bàṣẹ́ ìjẹ́ bẹ̀rẹ̀ sí wọ́n kàn ń dá yín láàmú ni ẹ̀ ń kúrò ẹ̀ ń ga kí ló dé tọ́ bá sọ̀rọ̀ ẹ̀ fún ó yẹ kẹ́ ẹ̀ dànù ni kẹ́ gbọ́n dànù lórí èjìká yín pé kí ni ibi tó dé yìí àkóso olúwẹ̀ tó fẹ́ dá kí ni irú ẹ tó bá ń tàn yàrá yẹn kẹ́ẹ̀kan tàn yín o a lè sọ àwọn kan tún lè máa fa àwọn gbogbo oríṣiríṣi èké káàkiri àwọn onírun gbóná ti rí wọ́n fẹ́ bàjẹ́ kí ni wọ́n fẹ́ bàjẹ́ ibi tó dé ń sìn bí ayọ̀ bí ibi ìdùnnú ni ibi àṣeyọrí ni èyí tó kù ní pé Ọlọ́run ti ṣoore fún àwa tọ́lọ́run pè ká bẹ̀rẹ̀ sí jẹ àǹfààní àtòrè ilẹ̀ DIY tó ṣe fún wa celebration ló kù ẹ tó bá lóun rí nǹkan tó yàtọ̀ sí ẹ̀rọ ní gbàgbé Ọlọ́run ló ṣe kì í ṣe èèyàn ẹ̀yìn àti ta ni a máa sọ fún yín pé kọ́ má bàa ṣe kínní yìí o wọ́n fẹ́ bá ṣe bá ṣe ọwọ́ ta ni jẹ́ ó kọjá bẹ́ẹ̀ o bẹ́ẹ̀rù bí nǹkan ò bá yé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àìgbọ́ àròkò tí wọ́n sọ gbẹ̀yìn lórí indigenous people ní United Nations ẹ lọ ka ẹ lọ tuntun gbẹ tún ka ẹ lọ tuntun wẹ̀ ẹ jọ ẹ̀yin fantastic media wa ẹ tún bá mi tún sọ fún wọn ẹ bá mi tún kà fún wọn eré lẹ pé ní ìrìn àjò kékeré kọ́ mo sọ the last time mo tún sọ báyìí ṣé ẹ mọ iná tí gold mi tó gbà refined gold mi tó gbà kọjá great beautiful gold mi tó gbà kọjá ṣé ẹ mọ iná ẹ kò ṣeé sọ gbọ́ Ọlọ́run ló ní gbogbo ògo nọ́mà ni tó yẹ kójú ẹ tó bá ti rìnrìn àjò báyìí tọ́lọ́run bá fi ṣe bóyá bọ́ síwájú láti ṣiṣẹ́ yìí nọ́mà nìyẹn nọ́mà ni kò dẹ̀ sí ìjayà kù síbẹ̀ tó mọ̀ pẹ́yìn mi yẹn Ọlọ́run ló wà bẹ́ẹ̀ gbígbà ó dúró lẹ́yìn mi kò sí wàhálà irọ́ kan sọ pé fún yẹn wọ́n fẹ́ bá ṣe kí ni àyàkọ́ àwọn adé wọn sá àwọn ilé wọ́n fẹ́ bá ṣẹ́ wọ́ tanijà wọ́n fẹ́ bá yí ara wọn jẹ́ mo sọ fún yín wọ́n á máa tòtò kùtò wọ́n á máa kóra wọn jọ kán lè parun ni wọn kò sí olúwẹ̀ láyé wọ́n máa parun ni kò ṣẹlẹ̀ rí gbogbo gbọ́gbà tó bá ti ń ṣe wọ́n máa parun ni àwọn náà máa parun ni ẹ̀yin kóra ń jọ ìgéèsì tọ́lọ́run ṣe ẹ̀yin kóra ń jọ ìgéèsì oríire dáradára fún ìran yín ẹ wálẹ̀ ní parun ẹ tó bẹ́ẹ̀ máa parun ẹ má jẹ́ ń gbọ́ o ẹnikẹ́ni ó má ní ẹ
òun gbégbèsè kan tó lọ́nà fẹ́ bá aṣọ àì má jẹ́ gbọ̀ láíláí wọ́n gbọ́n kì í ṣe ìgbéraga o kì í ṣe ìgbéraga rárá ọlọ́run dá mi lójú ìgbàgbọ́ mi dá mi lójú gidi ọlọ́run dá mi lójú kábíyèsí o ọlọ́run dá mi lójú ní tójú ti rí ọlọ́run dá mi lójú ó kọjá bẹ́ẹ̀ ní gidi lọ́lọ́run dá mi lójú bàbá mi gangan ni o nítorí kọ́ o wọ́n náà wọ́n ni ọlọ́run ṣe ibi tó tí ẹ̀rù bá wọn dé ńgbà yẹn wọ́n máa ní mo ní fóònù ọlọ́run mo ní direct line bó dẹ̀ ṣe jẹ́ náà ṣe sọ yẹn tó rọ́mọ jésù ní bí bó ṣe jẹ́ yẹn direct ni wọ́n náà wọ́n rí yẹn sọ yàrá bó ṣe máa ń rí nìyẹn o àwọn náà máa mọ orúkọ bẹ́ẹ̀ yẹn o yàrá pé ńgbà tó olùkọ́ ara wa àwọn tó tiẹ̀ jẹ́ ọmọ lẹ́yìn ọmọ náà bọ̀ títí mọ̀ bá ti rí wọn máa tètè wọ́n máa sọ ni son of the living God dé àwọn disciples ẹ̀gbọ́n ọmọ bóun nìyẹn but àwọn mọ̀ so àwọn eléyìí tó ń sọ ń gbà yẹn pé ó ní direct number náà ó ní ṣe pé ó tọ́nà sọ náà èèyàn ń ṣe ìgbéraga wọ́n náà wọ́n ní ẹ̀wọ̀n jésù ní mi o ẹ jẹ́ má jẹ́ kí àwọn kan máa ègbò kọ bàjẹ́ àbáwọn ló ṣe máa ń sọ yorùbá fún yín ẹgbẹ́ra kò tán bá sọ ọmọ ẹ̀fọ́ wọn létí tẹ bá rí ètò wà tó ṣe ẹ̀fọ́ létí èyí tí ẹ̀ bá rí tó ṣe tọ kó já dànù kó má pe nọ́mbà yín mo ya ìwé ó yẹ kẹ́ nígbàgbọ́ ó yẹ kí ìgbàgbọ́ yín kó dúró ṣinṣin tẹ bá tí àwọn kan bá ń sọ fún yín pé àwọn fẹ́ bá ṣe owó èèyàn kan jẹ́ ìgbàgbọ́ yóò dúró ṣinṣin nìyẹn ní ìgbàgbọ́ nu tẹ́ ń ṣe mo rí ọlọ́run nìyẹn mo tọ́lọ̀ ti ṣe ní dáadáa fún wa nìyẹn ẹ jọ ẹ stop ẹ má jò ṣẹlẹ̀ mọ́ ẹ má jẹ́ ń gbọ́ o sọ́ṣà tó jẹ́ pé bóyá ẹ̀yin tí mo trust tí mo mọ̀ yín dáadáa ipò ẹ dúró fún òtítọ́ àtòdodo tí n bá tún gbọ́ pẹ́rẹ́ mo ti gbọ́ o mo ti bá àwọn kan o ẹ dá dúró bẹ́ẹ̀ ẹ má jò ṣẹlẹ̀ mọ́ láyé ẹ má jẹ́ gbọ́ mọ́ bó ṣe wà nìyẹn mo fẹ́ ká fi ara balẹ̀ ká gbọ́ nǹkan tí mo fẹ́ sọ lẹ́nu ó ṣe pàtàkì gan. ẹ ṣeun ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ tí màmá sọ aláwọn tá ń pera wọn ní nǹkan pàtàkì àwọn dà ṣé wọ́n tó bàtà màmá tú ni àbí á tó ṣe kúkú nínú ilé màmá àbí òmí inú wọn só lè ṣe gateman tí wọ́n bẹ̀rẹ̀ sí yọ ẹnu rádaràda wọn síyà ṣé màmá ń ṣẹgbẹ́ ìyáláyà òmí inú yín ta ló tiẹ̀ mọ̀ ìyáláyà òmí inú yín ta ló mọ bàbá yín nínú ẹ̀yin tẹ́ ń ṣẹnu rádaràda ẹ̀yin ọmọ ìjẹbẹ̀rì tí jábẹ́ àríyá tẹ́ ẹ̀ ti torí yorùbá nation tẹ́yìn náà bẹ̀rẹ̀ sí gbẹ́nu ń gbèkúgbè mo pàlù fún yín ná ẹ jọ̀ọ́ ibí ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí ẹ ṣeun ẹ kú àtòrọ̀ bàbá mi ẹnjìnìà Bùkọ́lá ẹ káàbọ̀ padà ẹ ṣeun a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn mi o ó dàbí ẹni pé ibí la máa fi àdàgbà ètò ti èyí rọ̀ sí ẹ ṣeun ó tún di àárọ̀ ọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣeun ní sùúrù ká sì máa gbọ́ orin tí a máa gbé jáde kọ jáde ẹ ṣeun ẹ ní sùúrù o. ẹ ní sùúrù fún wa o ẹ jọ̀ọ́. ẹ ṣeun ibi tí a máa fi àdàgbà tòní rọ̀ sí ní ẹ ṣé a dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun.
ẹ jẹ́ kí a wá orin tí a rárá kọ jáde fún ti òní. Ẹ ṣeun púpọ̀, ẹ ní sùúrù fún mi o, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀wọ́ o, ẹ ní sùúrù fún mi. Mò ń bọ̀ o, ẹ jọ̀wọ́ o. Ẹ ṣeun, a kí gbogbo wa lógúnlógún, a kí gbogbo wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ ṣé, ẹ kú àtòórọ̀. Ibi la máa fi àdàgbà ètò ti òní tì sí. Lágbára lọ́wọ́ Ọlọ́run ní òwúrọ̀ ọ̀la, àtúnbẹ̀rẹ̀ òmíràn. Ẹ ṣé o, àdélébáre, àrìnàkóre, àfòyà ibi, lókèlókè lẹ́yẹ fọ̀, lókèlókè lọ́wọ́ yín yóò máa lọ. Ẹ̀yin ò ní relẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ó dìgbà kan ná. Ẹ ṣé o, ó dàbọ̀. Ire o.